àmọ̀rẹ̀ tún kù sí mi ò ní o bó lójú ọjọ́ lọ́dọ̀ yìí o happy Sunday nínú ìdílé aláyọ̀ yìí níbi tí ọmọdé ti mọ ọ̀wẹ̀ tá ti ń bá gbà jẹun ibo la kọ́kọ́ yọjú sí lábala lérè fèé ọ̀dọ̀ bàrà Wàsíù ní o níbi tó ti ń kọrin ṣùgbọ́n àti ẹ̀rí ti bàrà Wàsíù rò àyà tiẹ̀ ń béèrè pé flaski wọn kọ́ mu lọ́rọ̀ flaski kọ́ la bá wa wó àwọn tí wọ́n ń jó lójú agbo yìí ó rí wípé obìnrin méjì àtọkùnrin kan mo ní ṣe ìyáálé àti ìyàwó ni wọ́n ní bẹ́ẹ̀ ni o kí ló wá ṣẹlẹ̀ gan àwọn èèyàn ti ń gbé oríṣiríṣi mímí náà wá di mo gbé borùn mo wá rí wípé sítórì ẹyọ kan tó jọra wọn náà ni n ó sọ lé lórí ṣùgbọ́n ẹ ń bá mọ̀ wọ́n kábà kọ̀ǹfàmù ẹ̀ ó fẹ́ dá wàhálà lẹ̀ torí wọn ní bọ̀dà Wàsíù kan kọrin yin ìyàwó ni wọ́n mọ̀ pé ìyáálé wà ń bẹ̀ wọ́n lẹ́nu iná ń pè ní òsítà aláya méjì àwọn kan ní wọ́n jẹ́ bọ̀dà wọ́n mo ti gbàgbé orúkọ kejì tán jẹ́ sá wọ́n sá ní ẹni mímọ̀ gbajúmọ̀ ni wọ́n ní àwọn ni wọ́n ń ṣe báyìí dé ìyẹn ọkọ wípé ìyàwó sáà ń gba wájú gbẹ̀yìn ó sì so clearly glaringly wípé ìyàwó àti ìyáálé rèé èmi ti ẹ̀wò pé bóyá àwọn náà kówó báyìí dé lẹ́ni torí ẹ̀ ni wọ́n ṣe ń ṣàkárà tára wọn fi ń gbóná tó yìí sí ọkọ wọn tí wọ́n sì ń fi apá tó fi ń ti ìyáálé lẹ́rí tí ń fi ẹ̀kẹ́ ọkọ rẹ̀ ṣeré ìtàn táwa gbọ́ ni wípé wọ́n ní ìyáálé ti move sí UK wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn àwọn èèyàn mọ̀ wọ́n o tó bá yẹ pé true story ni o allegedly lérè tá à ń fún yín o afẹ́kẹ́ bá confirm ẹ ní o tó bá jẹ́ òótọ́ ni ó bá sì jẹ́ pé ẹ mọ ẹni yìí kán wá confirm ẹ pèsè lóòótọ́ nìkan tán tó parọ́ mọ́ wọn káwa náà ká ṣe kí ni ká indemnify ara wa wọ́n ní wọ́n ti move lọ UK wọ́n ní ṣùgbọ́n wọ́n ti fẹ́ lómi UK o wọ́n ní ṣùgbọ́n àwọn àti wọ́n ti dàrú náà bá move padà sí Nàìjíríà ọkọ wọn tó ń fẹ́ Nàìjíríà tẹ̀lé rẹ̀ wọ́n ní ọkọ wọn sì gbà wọ́n mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ ni wọ́n ní ọkọ wọn sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ wọ́n ní ṣùgbọ́n arábìnrin ìyàwó tẹ̀ ń wò yìí wọ́n ní bímọ sọ́dọ̀ bàbá yìí wọ́n ní ṣùgbọ́n ìyáálé ò bímọ dí bá ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n wá ní bí àbúrò àdúgbò níyàwó jẹ́ tẹ́lẹ̀ sí ìyáálé ṣùgbọ́n nígbà tí ìyáálé ti move on tí ọkọ sì ti rí i pé wo ti fi mí lẹ̀ òṣèwọ̀ náà ṣó wà rọ́pò rẹ̀ wọ́n ní tó fàánù tẹ́ fi rí ìyàwó tán náà ń ṣe kìíní ṣùgbọ́n àṣẹyìn wá àṣẹyìn bọ̀ kí pati tó parí àwọn méjèèjì mọ̀ ń dì mọ́ra wọn wọ́n mọ̀ parí ìjà yìí mo wá ní sáà tí ẹ̀ ní ìdí story tá à ń sọ gan ilé olórogún wọ́n ti ní kọkùnrin fàyà méjì wọ́n lòun ló mú ẹ̀mí ọkùnrin gùn ní ìsìn hypothesis ni o tíọ́rì rẹ̀ ó dìgbà tá a bá prove ẹ̀ ẹ̀yin brotherhood ẹ gbọ́ ṣe é fọwọ́ sí mọ́mí wọ̀ ní láìkí ẹ̀ o mò ń ṣe é ní o ẹ jẹ́ àpò mi ẹ jẹ́ à lọ sí more serious things lórí ọ̀rọ̀ by election tí INEC tán conduct káàkiri látànà result náà ti ń jáde wọ́n wá ní fọ́nrán kan lù jáde níbi tí wọ́n ti ká ẹgbẹ́ kan èmi ò mórúkọ ẹgbẹ́ ń wò ẹ gbọ́ lẹ́nu ẹni tó ṣe fídíò yìí tí wọ́n ti tẹ̀ka lọ ránranran mo ní ẹgbẹ́ wo wọn ní coalition wọn lẹ́gbẹ́ tuntun mo ní wọ́n lè bá rú eléyìí lọ́wọ́ wọn náà meanwhile níbẹ̀ náà láti gbọ́ tán ni wọ́n ń dún kùkù lájà pé wọ́n fẹ́ pa Arẹ́gbẹ́ṣọlá mo ní àṣẹ ń ṣeré ní sáwàdà ni wọ́n ní kí n mọ̀ ṣe é kí sáwàdà wọ́n ní tábàdé náà àkójọpọ̀ ròyìn pé balẹ̀kùnrẹ́rẹ́ ẹja àkọ́kọ́ mójútó eléyìí náà ká mójú wa débẹ̀. Already printed and they are trying to smuggle it into the ballot box for ADC. They have printed the 2 booklets for ADC and see it. This is the evidence. 2 booklets, and this is the electoral officer that's on duty. This is their faces. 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 2 booklets. 2 booklets, fully printed. At Agata High School, they call their Ward 2. At Agata High School, they call their Ward 2. They have already printed it for ADC. For ADC. For ADC, 2 full booklets have been printed here. At Agata High School, at Agata High School, fully printed, 2 booklets, 2 booklets, 2 booklets. This is what we discovered already. We don't know what they have done before, but this is the current one they are trying to smuggle before we got to them. 2 booklets, 2 booklets. At Agata High School, the club Ward 2. At Agata High School, the club Ward 2, fully printed. Fully printed. 2 booklets. 2 booklets. 2 booklets. Fully printed. 2 booklets. At Agata High School club.
2 booklets. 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 Ibarapa High School, fully printed for ABC. Fully printed for ABC. wo wọn ní ẹni mọ̀wé ló mọ̀wé gbogbo wọn ló lè ẹni ilẹ̀ bá mọ́ bá ní bara ó ṣe rí gbogbo nǹkan sí fúnra wọn rè tdc lélẹ́yìí ọwọ́ ti ba adc ilẹ̀ mọ́ bá wọn tí pdp nǹkan ẹ̀ bá ara wọn náà tán nìkan gbé àpótí ìbò àrí ti apc náà ó gbọ́ wọn la rí ẹjẹ́ amójúkò mi gbọ́ wọn bá ṣe yanra wọn jẹnu o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tó bá ti yanra wọn jẹ tán wọn wá fàbọ̀ lé orí àwọn ọmọ nàìjíríà ìyẹn jẹ́ tàn ọmọ nàìjíríà ló wá pọ̀ jù ó dáa kó bí owó ráìsì kan yóò ṣe ẹjẹ́ àkóńbẹ́ ẹjẹ́ asáré dé ìlú òyìnbó ní USA ní níbi tá a ti gbọ́ tán ní ọba yìí wọ́n gba kọ́kọ́rọ́ síìtì kan. tó wá lẹ́yìn gba kọ́kọ́rọ́ síìtì kan kí ló túmọ̀ sí ọba wo gangan ní sọ́ba Yorùbá ni mo ṣe ń wo ìmúra wọn ọba Yorùbá ni ó jẹ́ síìtì wo ní USA gangan ẹjẹ́ àjọ gbọ́ lẹ́nu oníkan torí ẹnu oníkan láti gbọ́ pọ̀n ó yá ẹ tẹ̀ wájú ẹgbẹ́ sí alétí. The key to the town. The key to the town. You are free. You have been declared a citizen of this town. Wow. Anytime you come, you can always visit our mayor without notice. Thank you, Mr. Mayor. Thank you, Mr. We need to look at the key also. Let's see the key to the township. Let's. So take out the key, the array of array, and yes, and hand it over. Okay, Mr. Mayor, hand over the key to our king. Thank you, Mr. Mayor. This is the key of the key to the Franklin Township. ó náà láti gbá yan ọba ilẹ̀ Yorùbá ni o ṣùgbọ́n àwọn àríyànjiyàn kan jẹyọ náà ọ̀rọ̀ ẹni tó ṣe narration wípé wọ́n ti di citizen wọ́n di citizen ni o bó tiẹ̀ jẹ́ wípé wọ́n máa ń pè wọ́n gbà mí pé honorary citizen irọ́ o gbogbo ohun tó yẹ kán mú yẹ àmúyẹ wọ́n sì máa yẹ̀wò kan tó travel ọbẹ̀ o the only thing ni pé wọ́n máa enjoy àwọn privileges kọ̀ọ̀kan bó ṣe wà yẹn wọ́n lè fún wọn ní pálí o honorary ni tó bá ti rí pé wọ́n rí kí wọ́n sì fún wọ́n á mọ̀ lù wọ́n visa wọ́n mọ̀ wọlé wọ́n lè fún wọn pálí o bí honorary bígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fún ààrẹ India ní honorary kìíní lọ́jọ́ sí bó ṣe jẹ́ nìyẹn national honour. ó dà the most serious thing tí mò ń sọ náà ni ẹja dé Ìbàràpá ìgangan ẹja kọ́ orin pẹ̀lú baba Sunday Igboho ṣá níbi tí wọ́n ti kàn sí àwọn baba wa ń bẹ̀ àwọn ọba ìgangan àti Ìbàràpá àbí wọ́n jọ wà pọ̀ ni. wọ́n lè sọ fún wọlé sí ipò tó kò sí Ìbàràpá lù bàbá tẹ̀lé ọmọ pàṣẹ ọmọ tó tẹ̀lé ọmọ pààyàn ní kẹ́kọ́ mọ́tẹ́lẹ̀ ní mo ṣe bínú gbà náà nìyẹn. àwa lè sọ pé a bínú mi ò pààyàn mi ò dalè mo jàpẹ́ fún àwọn bọ́dà mi àwọn bàbá mi àwọn mọ̀mọ́ mi ẹni kan lọ pa mí lóru kí ni mo ṣe ẹni mo lé mi fóònù àbá yẹn ò tí ì di bẹ́ẹ̀ fún mi àwọn ọmọ tí ń gbé kan oríṣiríṣi káàkiri tó ń pààyàn wọ Buhari ológun wọn amnesty àwọn tí ń pààyàn tó ń ṣe yamayama ológun wọn amnesty oyè mi tí mi ń jà fún ẹ̀tọ́ àwọn bàbá mi nílùú bàbá wa oníkèdè okòòlù mo lọ pàmílò tó fẹ́ kúrò ìjọ ọlọ́run tó fi mílẹ̀ ohun tá a wọ́n ti gbàgbé mi lọ́mọ tó tọ́lọ́ lórí ìgbésẹ̀ wà lálàáfíà mo ló fẹ́ bàbá tẹ̀ bí mi ẹlẹ́dàá yàn padà lẹ́yìn ló jẹ́ kí n ní àǹfààní láti fi mo tó wá kí mi lé mi ọyẹ́ yòlú ẹ̀ ní gómìnà bá ti fi ìjọba àgájá máa ń bàbá mi sọ pé ọmọ tó bá ní jẹ bàbá mi mo fẹ́ rí pẹ́ fún ẹ̀fẹ́ láyé ọlọ́run jẹ́ rí pẹ́ sí ìrìnà bá lè fẹ́ rí pẹ́ dáadáa nínú ọlá ńlá pẹ̀lú ìfọkànbalẹ̀ tí àìsàn kẹ́kọ̀ọ́ lè ṣe yín bàbá mi ní olùdókòwò àgbọn ọ̀jẹ̀ bàbá mi ní olùdókòwò alágbèbọ̀ lè ní mọ̀ pé bàbá mi bá kú kíbẹ̀ fún lásìkò ẹlẹ́kùn sí ibi sẹ́yà. kábíyèsí o bàbá mi Sunday Igboho ọlọ́run ọgbọ́n kíkí orí ọ̀fẹ́ kíkí àánú ọlọ́run bá wa dá wọn sí adúpẹ́ lọ́wọ́ ọlọ́ngàn ní iṣẹ́ mi yín o gbogbo bẹ́yìn náà ṣe ń làkàkà fún ìran Yorùbá àwọn kan ò mọ̀ ṣùgbọ́n fáwa tá a mọ̀ àdúrà wọ́n gbà lórí yín o ẹ ní fẹsẹ̀ kọ o ẹ ní ṣubú dànù láṣẹ ọlọ́run òkè lẹ́yẹ fọhùn òkè lẹ́wọ̀n mọ̀ lọ gbogbo ẹ ó tó níyanjú láṣẹ ọlọ́run Èdùmàrè yóò tó níyanjú ojú ó ti àwọn ọ̀tá. ó dá ní báyìí ẹjẹ́ adébàdàn ẹjẹ́ fún yín update ìgangan òjìnà sí Ìbàdàn náà Ọ̀yọ́ náà nàjọ wa ẹjẹ́ fún yín ní update lórí ti ilé ọba tó jó tí mo ní ó bu ẹwà kún lánàá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n ní gọ́vnà Ṣèyí Mákindé wọ́n ní wọ́n ti kàn sí bọ́dà Yínká Ayéfẹ́lẹ́ wọ́n ti kọ́wọ́ rìn lọ sí iléeṣẹ́ wọn bẹ́ẹ̀ náà ni wọ́n promise wọn ní nǹkan.
clear right now. Thank you so much. Ẹ jẹ́ kí àwọn Ìbàdàn North náà mo kẹ́yìn Ìbàdàn North àti rí result tí ó ń jáde. Àwọn tí announce yẹn. Ẹ mú mọ àwọn INEC náà tí announce but ẹ ṣe bí an agent àwọn agent ti kó result wa so mo dúpẹ́ lọ́wọ́ yín. It's a call to even do more for the people of Oyo State by this PDP administration. I've been with His Excellency the Executive Governor of Oyo State, Speakers. So Chairman, special. Ọlọ́run láti gbọ́ yín o, wọ́n ti sọ fún yín ká ayéfẹ́lẹ́ wọ́n ní chairman ẹ̀ mọ̀ wọ̀rí àkànṣe ẹ̀ mọ̀ wọ̀rí. Adúpẹ́ omi ló dànù àgbè òfò ẹ̀ ń bá kú ní tiẹ̀ tán. Bẹ́ẹ̀ bá wo iye owó téèyàn ná ìlàgùn téèyàn là lórí gbogbo ìrìn àjò kó tó débi tó dé iná yóò ronú yóò sunkún pé ilé ìtúnjó ṣùgbọ́n ẹ̀mí wà ẹ̀mí náà lọ́lọ́run ó wà tún bùkún láti àpò àwọn kan. Hi guys, kí n tó sọ profile yìí ẹni yìí ẹ jẹ́ kí n sọ ìṣòro tó gbé àfáà yìí dọ́dọ̀ mi. Wọ́n ti marry tẹ́lẹ̀ àmọ́ ìyàwó wọn lò jagun. Wọ́n ní káwọn tó fẹ́ ìyàwó àwọn wọn ló máa ń lo káwọn mọ̀ pé push up ló ń lò. Ó dáa jẹ́ sáré gbẹ́yìn débẹ̀ jẹ́ ran arábìnrin lọ́wọ́ mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ni kẹ́ ẹ lè mọ̀ pé ẹ̀rí ní tí n bá sọ òun ló sọ ọ́. Ó ní àfáà kan wà ó ní wọ́n fẹ́ ìyàwó wọn pàdé ní UK náà wà wọ́n wá ń wá ìyàwó mi ní ìsìn kí ló dé bẹ́ẹ̀ ṣẹ̀fẹ̀ yàwó ní Ọlọ́run ti túra àwọn lẹ́ kí ló dé wọ́n ní ó wọ̀ jáàbù nígbà táwọn fẹ́ ó sì kó kinní kan sáyà. Oh my God. Ó ní ṣùgbọ́n nígbà tí àwọn fẹ́ra àwọn tán alákọ̀ọ́kọ́ ọjọ́ táwọn ó bára àwọn ṣe lájọṣepọ̀ wọ́n ní wọ́n bá tú gbogbo nǹkan desire mo ní sórí bàbá Sunday Adé náà ń kọ fún mi ni pé what do you desire what do you have under sweet banana sweet banana wọ́n ní kò sí banana ń bẹ́ẹ̀ débi pé yóò so èso orí kan wọ́n ní kò ju kékeré báyìí lọ wọ́n láwọn sì rèé wọ́n ní bọ́n ò bá rọ́mú. pé ká tó gba ọyàn lẹ́nu àwọn gan kékeré wọ́n ní kì í ṣe kékeré wọ́n ní táwọn ń wá nu obìnrin nìyẹn wọ́n ní àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n ní àwọn òdó dọjọ́ iwájú pé tó bá ti bímọ yóò wù jáde pé kí ni ń wù ní tí ò bá ti wù ní ìsìn pé watermelon yẹn àwọn fẹ́ẹ́ rí náà ṣe wá ń wá ìyàwó mi mo wá ń wò pé wọ́n fi ìjáàbù gbà wọn. Ó ti imagine tó wà lábẹ́ ìjáàbù àṣeyẹn wọ kíní tán máa ń wọ̀ tí ì ṣe kí láì bá ń pè ní bọ́ọ̀sì àbí kílẹ̀ wọ́n ní yùn ní tí yùn wọ̀ sábẹ́ nìyẹn. Mo ní kí ló wá dé tí alájà náà ẹlẹ́hà tí wọ́n sọ fún wọn wípé wá o mo dọ́gbọ́n sí ni o nǹkan kékeré ló wà ń bẹ́ o mo kàn wọ́n ní ẹ̀tàn làwọn ọkùnrin láìkì pàápàá jùlọ àwọn tí wọ́n wà lábẹ́ ẹ̀kú yẹn wọ́n ní àwọn míì sì máa ń fáìn o ẹni tí mo rí kan rí mo ní mọ́ mi tó jẹ́lẹ̀ ha. Ẹ̀wọ̀n mi ní omi ò fi ta àbùkù lú ẹ̀ sí o mo kàn ṣàlàyé ni o torí àníwọ̀n dáadáa ẹ mọ̀ pé ìwò ẹlẹ́àpọ̀ ń wò ra wọn kàn bá wọn wọ mọ́tò báyìí ẹ fẹ́ bí àwọn kan sì rí wọ́n ní tìdélẹ̀ kẹ́ bá mọ̀ pé mi ò tanu bá ẹ̀sìn ọjà wa lọ sí Ọ̀yọ́ ẹ̀sìn ṣẹṣẹ ibẹ̀ là ń lọ báyìí. Ilá ti rí lákò ìkan àti ìkan wẹ̀wù ẹ̀jẹ̀ kóhun kó sọ ti rí pẹ́pẹ́ ìwà ti rí. Onígbàgbọ́ àrùn máa kò ní mọ́lẹ̀ tó bá wá dọ̀dún tó ń bọ̀ bá lè túnra rí. Inú mi sì ń dùn sí ìṣẹ̀ṣe ẹ wo bá ṣe ń gbàdúrà fún Kristẹni àti Mùsùlùmí ó rẹ jẹ́ àpò ńbẹ́ ẹni tí ó yè yóò yan ẹni tí ò sì ní yé kò ní yan. Meanwhile nínú ìròyìn lónìí wọ́n ti yọ orúkọ fámílì Àwùjalẹ̀ tó gbéṣẹ̀ láìpẹ́ ìtàn wájà wọ́n ti yọ orúkọ wọn kúrò náà àwọn tí ń jọba o ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ já sáré dé ẹ̀gbẹ́ bíìchì ẹni tó ṣe fídíò yìí ó lálàyé ó ń bẹ gọ́ọ̀mẹ̀ntì pé kán wá ràn wọ́n lọ́mù ni irú ìrànlọ́wọ́ wò sẹ́yìn ò mọ̀ pé súnmọ́ mi ni ẹni tó bá fẹ́ kọ́lé sórí omi olówó ló máa ń kọ́lé sẹ́gbẹ̀ẹ́ omi ó dà ẹ jẹ́ á gbọ́ irú ìrànlọ́wọ́ tó ń béèrè lọ́wọ́ ìjọba. Ọwọ́ tẹ fi ṣe ẹ̀yẹ ẹ̀ ní fọwọ́ náà gbọmọ sí inshallah bí kò dé rántí láì so ẹ wo àrà tí olókun dá tá bá wo gẹ́gẹ́ bí a ṣe ń wo yìí títí ìjọba ò jìnnà sí wa mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ibi tí kinní yìí wà sí olókun ibi tí ilé yìí táwọn ilé tó bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ yìí tó wà sí olókun ó lé ní 1 mile ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ dákun ẹ bá wa ṣí àkíní yìí kó kan wọn bàbá wa Sanwó-Olú bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kàn wọ́n lára ẹ dákun torí Ọlọ́run. Ó dá àti bá yín jíṣẹ́ o ṣùgbọ́n kálẹ̀ mọ ẹni tó ń jẹ́ olókun ni ní kọjá yìí lèmi ka ilé sí o oorun orí kẹ̀kẹ́ ẹ ń pé 1 mile sólókun kí èèyàn wà ní 10 miles sólókun gan-an yóò sì mọ gbúrò rẹ̀ kí lẹ̀ ń sọ yìí ìmọ̀mọ́ lọ ibi tó bá wù mọ́ ni ẹ wo èmi ò àti bá yín jíṣẹ́ yín fúnjọba
ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀ tẹ́ wá dọ́dọ̀ olókun ẹ̀yin lẹ kọjá ẹ̀yin lọ sọ́dọ̀ olókun o olókun sì kì í sílé ó bẹ̀yìn wò ẹ wá ní kíjọba wá gbà yín lọ́wọ́ olókun irọ́ o ẹjọ́ lẹ̀pọ̀ ni o. ẹ jẹ́ wá lọ tààràtààrà sí Auchi ní Edo ibẹ̀ gangan láti nídìí ìrànlọ́wọ́ ìjọba kan wá gba ọmọ Nàìjíríà ṣùgbọ́n àwọn kan ní kán mọ́ retí ìjọba pé kán gbára wọn lẹ̀ wọ́n ní Dangote gangan kọ́ ṣùgbọ́n wọ́n ní tírọ̀kì ẹ̀ ọkọ̀ àjàgbé rẹ̀ wọ́n ló tún ti pààyàn èèyàn 3 mi ní Auchi mo ní sojoojúmọ́ sá ń fi ṣe sacrifice ni kò tí ì yé mi náà o àyà ti dorí kodò èèyàn 3 ń tó mú pásítọ̀ Suleiman tó fi sọ̀rọ̀ sókè wípé ìwọ nìkan kọ́ ló ní bísínẹ́sì Nàìjíríà ìwọ nìkan kọ́ ló máa kọ́kọ́ lówó ìwọ nìkan kọ́ ló máa kọ́kọ́ ní company gbogbo àwọn ọmọ ológo lẹ́sìn fẹ́ pa tán ebi àná láti fi ìkan hàn yín bua cement tó lọ rọ́ọ̀lù mọ́tò tí ń lọ nílé ní ti ẹ̀jẹ̀ ọmọ yunifásitì tún ni wọ́n lọ́mọ yunifásitì náà làwọn eléyìí náà ó sì wájú ọmọ yunifásitì lè ń target mọ́délé iṣẹ́ yẹn ní fún wọn ṣẹ́ ṣé kú ló wá kàn tẹ́ fi ń pa wọ́n sọ́nà tẹ́ fẹ́ mọ́ gbàre ó ṣe ní láàánú èèyàn 3 gédégbé ẹjẹ́ àgbọ̀n tí Suleiman sọ ẹ bá ń tẹ àwòrán rẹ̀ sí àárí fọ́nrán rẹ̀ lò. ohun tó mú kí Johnson Suleiman kó náà sọ̀rọ̀ pẹ̀lú ìbínú olàgbẹ̀rẹ̀ ó ní Aliko Dangote you are not the only rich man on earth ìwọ nìkan kọ́ ló lówó tó lówó láyé your recklessness in managing your business has caused harm to families and made many parents childless. ó ní àwọn àjàgbé rẹ̀ ó ṣe pààyàn 3 ní few minutes ago ní Auchi you give drugs to little boys who are high on àwọn tán mu oògùn olóró. only this won't go unchallenged àwọn challenge ẹ̀ kò sí bó ṣe lówó tó. bó ṣe rún mọ́tò wógún èèyàn 3 náà ló wà ń bẹ̀ ó pa wọ́n àpagbé ó pa wọ́n pátápátá wọ́n lé èmi kankan ọ̀run nù wọn èyí tó pa wọ́n ló da kinní nù ẹ wá wo eléyìí tó tún lọ ó rérò ń bẹ́ o èwo eléyìí tó tún gba àárín wọn kọjá ẹ wo títì gan bó ṣe rí ṣé Dangote nìkan ló lẹ̀bi sá ìjọba ń kọ́ ṣé bí wọ́n ń gbowó lọ́wọ́ rẹ̀ ó mà ṣe o. ó dá ní báyìí ẹja kò lórí ilẹ̀ ẹja gba ojú òfurufú lọ àti ẹ̀dùpẹ́ pé aeroplane yóò tí ì gbéra ara tí mo já aeroplane rẹ o wọ́n ní sàdédé làwọn ọlọ́pàá show up mo ní ṣe passenger ní irọ́ wọn ní à ń bọ̀ lọ́dọ̀ passenger tó tan kíní tán máa fi mu sìgá yẹn kíní máa pè ní lighter tó fẹ́ fi jó plane ṣùgbọ́n ẹja kọ́kọ́ dúró lọ́dọ̀ pilot náà pilot ti múra rẹ̀ yòó àmì tó ta ọlọ́pàá lólobó wọn ní kánú àwọn crew ní wípé òun nífẹ̀ẹ́ mi ara òun ọkọ wà nílé ìyàwó wà nílé mọ́ wàá pa wá dànù ó ní ara nǹkan tí máa ń fa ikú òjijì tí plane máa ń já dànù rè o ó ti pọnra rẹ̀ yòó ọjọ́ wo ló mọ tí ó lálẹ́ àná ìgò mélòó ló mu ó ní bí ìgò 3 ó ń rùn bọ̀nà ni wọ́n lójú bẹ́ẹ̀ lọ njó lè tẹ̀lé wa ó lò ní flight irọ́ ìwọ́kọ́ ló fly ilé wọ́n ní ó káwọ́ rẹ̀ sẹ́yìn wọ́n kọ́ńkọ́f sí lọ́wọ́ wọ́n arrest ẹ ni ó wa mọ́tò lásán lórí ibi gan-an wọ́n gbóòórùn ọtí lára rẹ̀ ó ní test tán sáré ṣe fún ọ wọ́n lè ní o ka ABC DZ tó o bá ti miss ẹyọ kan tiẹ̀ bọ̀ ọ̀nù bó o bá ṣe hùn tó lára rẹ̀ ẹjá wa tún dé eléyìí náà níbi tí ẹ̀rí ìmúra eléyìí tí ẹ ti fi hàn wípé jàdísì ni ó tán náà ni ó tán náà sìgá ló kọ́kọ́ oríṣiríṣi ẹ mọ̀ jẹ́ àpẹ́ lọ́dọ̀ ilé àwọn Taliban lélẹ̀ àti mọ̀ ẹ mọ̀ wo ohun tí ó fi ń blọ́ọ̀kì kámẹ́rà yín ń wò kú wò ń tá a fi hàn yín ní kẹ́ ẹ wò ẹ yá kó ń bẹ́ẹ̀ ká lọ́dọ̀ very dark man òun náà fẹ́ ganu sí máìkì lórí ọ̀rọ̀ inú plane lòun náà wà ó ní kí everybody pa fóònù ẹ̀ wọn ò fẹ́ gbọ́ ńgbàtí. Please, with all due respect, if you know say you no go abide by the laws, I no listen to flight attendant. Mo give you your flight money make come down. If the flight attendant is talking, say switch off your phone, please switch off your phone. We value our lives. Your network can interfere with the flights, whatever thing that they are doing there. So please, do not disrespect the flight attendants. And just in case you disrespect, they can't hold you. We go see video and we go post them online. And as a man, if we go see post them online, we not do sentiments. You not go risk our life because of your arrogance and your pride. So thank you very much, people. Thank you. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń fún Red Rockman ní gas bros wọ́n ní ó ṣe jẹ́ ti Quam 2 ló fi ṣe example wọ́n ní kò bá lo ti Quam 1 náà wípé anybody gbọ́dọ̀ gbé feeding bottle kò sọmọ ọwọ́ nínú plane ẹ má fẹ́ mu feeder
Kodonle. And I was in Ede recently. And I was, Orioke Baba Biye in Ede where Joseph Ayo Babalola died. And Prophet Funsho Akode told me that when Babalola died, that he was just about 10 years old, that he saw him. He came to his father's house in Ede that night and asked for where to sleep. And his father vacated his bed as the best bed in the house and said, would you sleep here for the night? And Joseph Babalola said, thank you very much. Can I have a coverlet? Those men did not even have coverlet. And told Prophet Akonde, he said, I've been walking and have not slept for 4 days. Can I sleep here tonight? Prophet Akonde volunteered his bed for Babalola to sleep. The next morning, when they knocked his door to greet him good morning, Babalola had died. He walked himself to stress. And I asked for the bed on which he died. I wanted to sit there. They said that CSC had sold it to Hausa people who are going to die. There are these Hausa people, they come to the south and buy iron bed. You see them carried to the north. CSC sold it to them. And I wish I knew who bought it. I'll pay any price to recover it. The CSC now has a university where they do research. Those items should have been in a certain museum. But leave that. Some of you are from CSC. But that's what your fathers have done. For how much? Ẹ má sọ pé ẹ gbára lọ́lọ́run kẹ́ ẹ wá jókòó kalẹ̀ o. Gbogbo ọ̀nà téèyàn máa ń fi ń wá agbára lọ́nà tó tọ́ tí àwọn elétekéte ọwọ́ wọn ò ní fi ká ayé ẹ wá. Wàláhì mo tún fọlọ́run ọba búra wọ́n bá a débi wípé kí wọ́n lè wá wútúbà tèní. Ìwọ orí mi ọ̀rọ̀ rẹ lóde o. Ẹlẹ́dàá mi ọ̀rọ̀ rẹ lóde o. Òkìkí tí èmi rí yẹn ogun tó lé ní. Mẹ́mà hàn ogun lògo ọmọ aráyé lè. Àyà ṣe bí tí mo bá jìnnà sílé rẹ̀. Àyà ṣe bí o tí mo bá sọ̀rọ̀ òdì sí ọ. Bàbá rere àsìkò mi kò dára. Bàbá rere o ìgbà mi kò dára. Bàbá rere àsìkò mi kò dára. Jẹ́jẹ́ mi mo jókòó sílé mi. Jẹ́jẹ́ mi mo jókòó sọ́dẹ̀dẹ̀ mi o. Àní jẹ́jẹ́ mi mo jókòó sílé mi. Jẹ́jẹ́ mi mo jókòó sọ́dẹ̀dẹ̀ mi o. Bàbá mi ló pè mí o, ó ní kí n wá máa bọ̀. Ìwọ lórí mi tó fà mí jáde lóko ẹrú. Ògo wa dé tán aráyé ń kígbe káàkiri. Ògo dé tán aráyé ń kígbe káàkiri. Èmi tára ò fẹ́ rí tẹ́lẹ̀ náà rèé. Èmi tẹ̀bí ò fẹ́ rí tẹ́lẹ̀ náà rèé. Ògo wa dé tán mo wá ń gbàdúrà kó tẹ̀lé o. Ẹ rọra pẹ̀gàn mi káyé mi kò lè dára. Ẹ rọra pẹ̀gàn wa. Ògo wa dé tán mo wá ń gbàdúrà kó tẹ̀lé. Mo ti ń yọ mi lójú bí ẹni pé mi mú lórin. Mo hà tiẹ̀ ẹ̀jà ilé. Ó ga ọ orin yẹn deep. Mo ti máa ń gbọ́ orin yẹn ti pẹ́. Aṣọ deep tó yìí. Ìwọ orí mi ọ̀rọ̀ rẹ lóde o. Ẹlẹ́dàá mi kó wá bá mi ṣe. Òkìkí tí èmi rí yẹn ogun tó lé ní. Mi máa mọ̀ o. Ogun lògo ọmọ aráyé lè.
mẹ́mọ̀ òpógun lògo ọmọ aráyé lé o. Ó dàbí orin ọmọ aráyé lè tá a wò nígbà náà. Àyàṣe bí tí mo bá jìnnà sílé ẹ̀, àyàṣe bí o tí mo bá sọ̀rọ̀ òdì sí ọ, bàbá rere àsìkò mi lóde o, bàbá rere o, ìgbà mi lóde o, bàbá ọ̀gá àtàgùn àti omijé ayọ̀ ni orin yẹn ó wọra ó wá kí ẹ̀rín ara mi. Olórin mò ń bọ́ lórin kan ni o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ó pọ̀ nù orin yẹn o. Kò sí bẹ́ẹ̀ yín ó bá rògbòlò láyé. Ojú rẹ̀ ò rí o. Ojú rẹ̀ ò rí tó ìrìn àjò rẹ̀ wọ̀ náà wò padà ẹ̀yìn. Ṣé ká sáré gbéra wa débẹ̀, ká gbára wa mọ̀ràn díẹ̀, ká ṣe pé ká síra wa létí ẹ̀mí. Wọ́n náà wò ìrìn àjò rẹ̀, ságbára rẹ̀ ni. Ó mọ iye àwọn tí wọ́n ń ríran sí pọ́mọ ológo ni. Ọmọ ológo ni ọ́, ògo ń bọ̀ tó fi pọ́mọ 100 ọdún, ògo ń bọ̀ náà ni. Sínú sàárè ló ti fẹ́ lògo ni. Orin kan náà sì wà tán kọ wípé, orin kan náà tí bàbá wa kan kọ pé ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni a kò ní sin pẹ̀lú ògo rẹ̀, èmi yóò borí ìṣòro dandan. Sórí kò sẹ́ni tó fẹ́ rògbòlò láyé yìí tí ò ní kan ogun ló kọ́kọ́ kàn kó tó kan ògo. Wọ́n kàn yọ UN ní ẹ̀yìn ẹ̀ kúrò ní ogun, wọ́n yọ UN ní ẹ̀yìn ẹ̀ kúrò, wọ́n wà bọ́ fi ó sí ogun wo ó jà pọ̀nàpọ̀nà ogun. Só wá ríbi tí ó tún wá lè dé bí wọn náà bọ́ bá wá ń gbàgbà tó ń dà fatafata pé kó bọ́ lọ́wọ́ ogun, mọ́ tọrọ orí ọ̀fẹ́ àtàánú sí o, méjèèjì ni o. Mọ́ dá nìkan tọrọ àánú, wọ́n bá ń tọrọ àánú mọ́ forí ọ̀fẹ́ lẹ́ẹ̀bejì nìyẹn o. Ọjọ́ tó bá ti dé ìkórìta tí wọ́n kọ tó orí signboard tán kọ́ gbàgàdà sí ìṣenú ẹ̀mí, ìṣe pé wọ́n kàn yọ sọ sí ọ létí pé ìkórìta tó tá a mú ọ dé ìkórìta ògo àtàánú méjèèjì pọ̀ ní ìbejì nìyẹn o. Mọ́jẹ̀ kan ya àwọn méjèèjì, wọ́n ya àwọn ìsọmọ ya àwùsá o. Àánú àtòrí ọ̀fẹ́ tó bá ti dé ìkórìta ẹ̀ tọ́lọ́ ń ṣàánú rẹ̀ débẹ̀. Ọjọ́ yìí náà ní fi ogun waste ògo rẹ̀. Sórí bá bá ti ń jagun tó ń wíìnì máa rántí pé ó lè fi gbogbo ọjọ́ ayé rẹ̀ jagun o. Sórí àwọn tí ń bọ̀ ọ̀fà wọ́n máa ń ṣe nẹ́tíwọ̀kì pọ̀ ni o. Wọ́n máa ń wá nẹ́tíwọ̀kì o kí wọ́n rò pé ogun àdúgbò òbí tó wà nìkan ní ń jà ọ́ o. Nítorí ẹ̀ tó bá rí èèyàn tó mórí bọ́ kó Nàìjíríà, sórí tipá ti kú àwọn ogun kan wọ́n padà lẹ́yìn. Ó nídìí àdúrà mọ́, wọn ò ní gbogbo rẹ̀ o, ṣùgbọ́n àwọn ogun kan wọ́n kọjá territory kan wọ́n lè survive wọ́n padà. So wá rí wọ́n máa fi ogun waste time èèyàn bí tí mò ń lọ gan rèé. Ọmọ win ní ogun, ọmọ gbàdúrà, ọmọ gbàwẹ̀, ọmọ gbàdúrà. Ó wá níbi tí ọjọ́ orí rẹ̀ ó dé tipa ó pin inú ara, nítorí ọ̀tọ̀ lára ọ̀tọ̀ lẹ̀mí, ṣùgbọ́n méjèèjì ló dàpọ̀ tó fi rógo lò. Ẹ̀mí nìkan ò lè lògo, ara nìkan ò sì lè rí ògo lò. Torí ẹ̀ lọ́lọ́run ṣe dá ẹja tómi pọ̀, méjèèjì lọ́lọ́run dàpọ̀. Mo ti ń gbé rìn ìjìnà ju àbí ọmọ mi wọn bá mi náà wọ́n pọ̀ ń bí náà tá à ń bá lójú náà. Mọ̀mọ́ Jésù wà ń bí, àwọn ìyá wa nú ẹ̀mí wọ́n pọ̀ ń bí, mọ́ mi mo róhun gbogbo wọn pọ̀ ń bí. Bẹ́ẹ̀ mo ti mú ení tere èjì tere ìgbà míì ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n rí pé one virtue left me, èmi mo jí. Ó ti ṣe Jésù lẹ́rìn ẹ ló lè yín nínú ẹ̀mí. Ó dáa ẹni tọ́lọ́ ń bá ti fi mí tì, wọ́n lẹ́ni tá a bá sùn tì là ń jẹun pa ti ẹyin tọ́lọ́ ń dùn mí sáàrin yín. Àní mọ̀ reflect ń tọ́lọ́ ń fún yín. Èmi ìsọlẹ̀ ṣé bá a sọ lọ́jọ́ sí ògo náà la sì ń sọ inú ìròyìn la wà àbí kí n mọ́ sọ mọ́ ká mọ bá ròyìn bọ̀. Bẹ́ẹ̀ fún mi 1 minute. A sọ̀rọ̀ ògo oòrùn àti òṣùpá náà lọ́jọ́ sí pé òṣùpá ò lógo. Kí n tún sọ òṣùpá ò lógo, oòrùn ló ní gbogbo ògo tó wà lókè, oòrùn ló ní. Sórí gbogbo èmi lòṣùpá èmi nira wọn, wọ́n ń jí ògo, wọ́n máa ń pòsíṣàn ara wọn ni. Tèmi náà pòsíṣàn ara mi sọ́dọ̀ yín. Ọlọ́run fún wa lógo tá a jọ ń lò pọ̀ ni. Ọlọ́run ló ní gbogbo ògo. Sọ tún tẹ́ Ọlọ́run ló ní gbogbo ògo, àwa gan yà lóní.
ajá ògo lò ní. Nídìí èyí a máa ń fi ògo ran ògo ni, bí oòrùn àtòṣùpá tó bá ti di ojúmọmọ oòrùn ló lọ́jọ́, ṣùgbọ́n ó bá ti wá dípò fẹ́ lọ sùn yóò wà ké ṣùṣùpá pé ìwọ wá ń bí o, èmi fẹ́ rè sùn tèmi o, wọn ò lè wá ranjú lẹ̀ látàárọ̀ dalẹ́ kí n tún mọ́ pa ojú dé. Ìwọ náà wá gbà ṣe ìrẹsì, ìwọ náà wá bọ́ sí ojúṣe, wá bọ́ sójúṣẹ́. Torí ẹ̀ lẹ́sẹ̀ mọ́ ẹ lọ ka sáyẹ́ǹsì o, bọ́rọ̀ ògo ṣe rí nù o. So wá rí bẹ́ẹ̀ náà ló rí sí ọkọ àti ìyàwó. Ó dàpá ní káròyìn lónìí bó ṣe rí lọ́dọ̀ ọkọ àti ìyàwó nu. Bó o bá níyàwó tọ́lọ́run gbà fún tó sì gbà fún ọ pé kó o máa rí ògo tiẹ̀ kó o tó ń rógo rẹ̀ táàbù tó wá ń fìyà jẹ. Mo mọkùnrin kan ó fẹ́ ìyàwó ìsìta kò bímọ sílé, ìyàwó rẹ̀ ò bímọ ńlé, ló bá fẹ́ ìyàwó ìsìta rùmùrùmù níyà ìṣe, ó gbà sí lálákọ̀ọ́kọ́ ìyún bímọ, owó dé, ọmọ ń dé, wọ́n retí ọmọ wọn jẹ́ kí ti lé mọ̀, ó bóbìn kì í ṣe sórí ẹ̀ lérí kàmí kankan. Pẹ̀sì tó yá lọ́kọ́ ń ṣe báṣubàṣu, ó fìfẹ́ hàn sí ti lé torí kò bímọ, inú rẹ̀ dún pọ̀ ti bímọ síta, ṣùgbọ́n ó ń fojú tìyàwó tìta gbolẹ̀. Ìyàwó tìta ló sì lálùbáríkà, tilé ó bísì, ó ń sáré bí ọkọ rẹ̀ ò sí ní wòta, bóyá oògùn ló wá mọ́kọ rẹ̀ àwa mọ̀, ṣùgbọ́n nǹkan kan sáà ti ọkọ rẹ̀ sí. Ìyá ọkọ náà gbìyànjú, ṣe ráwọn ìyá ọkọ tọkùnrin bá ti sọ pé ìyàwó mi jọ o, wọ́n ti jáde o, mọ́ mi àti baálé baálé gbogbogbò wọ́n ń bọ̀ wá kí ọ o, kó o ti mọ̀ pé wọ́n fẹ́ wá jíṣẹ́ pé ó ti níyàwó ta ni. Lọ́rọ̀ kan lọkùnrin bá bẹ̀rẹ̀ sí síwà wù, tó bá ti wá sáfẹ́rẹ́ lọ́wọ́ rẹ̀, àsán ti sọ fún pé ògo níyàwó rẹ̀, yóò tún rí egun orí àyà rẹ̀, ṣùgbọ́n kò fẹ́ kó bímọ mi mọ̀, ó ń retí ọmọ lọ́dọ̀ tilé, yóò gorí àyà rẹ̀, kò ní dá nǹkan bẹ̀. Ìyún wà ní ìyún náà sì ń kó gbogbo ẹ̀ pọ̀, ń fúnra ẹ̀ ní kọ́rẹ́jì wípé kò ń sábìmọ sójú kan, ọjọ́ kan òun fáwọn rẹ̀ ó fà á pé òun àti tilé ó dá, ó sà ń gbìyànjú pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan, ó ṣẹlẹ̀ o. Bóyá lórí èèyàn sọ fún wípé Ọ̀gbẹ́ni lógo rẹ o, ní ọ̀rọ̀ àgbà láàyè kó gorí wọn mọ́, bí mo ń sọ̀rọ̀ yìí ó ti dẹ́dọ̀ àrinlẹ̀ o. Wọ́n tọ́jú ológo tọ́lọ́run fògo tó fi tì ọ́, tẹ́jọ́ ń fògo ra ògo. Wo obìnrin àwọn lógo jọkùnrin lọ́gbà ní o, wọ́n tọ́lọ́run bá fún ọ ó ti dìkan náà nù. 1 + 1 lọ́dọ̀ Ọlọ́run is 1, is not is equal to 2. Ẹ mọ́ bínú àlè lè kíra wọn, Ọlọ́run agẹ̀yìn akìyìn náà lẹ́ni gbogbo ògo adáwọ̀ ògo padà sọ́dọ̀ ẹ̀yìn. Alákọ̀ọ́kọ́ náà kò ríro ìwòwò lè tẹ́ rí inú abala lérèfé, ó ti dé àfìsẹ́yìn tẹ́gùn fi sọ ẹjẹ́ adé Ọ̀ṣun state. Orin tá a mú wọlé yẹn orin ẹ̀mí ni, òun ló fà mí sí ni, ẹ mọ́ bínú sí mi o, àbẹ́ ti bínú lọ, ẹ mọ́ bínú sí mi. Alákọ̀ọ́kọ́ nù rẹ̀ ẹjẹ́ adọ́fun state lọ́dọ̀ Aregbe oníṣòkòtò sófé, wọn náà ń lé ẹ̀mí Aregbe, mo ní kí ló dé, ṣé lórí ọ̀rọ̀ politics náà ni? Wọ́n ní yes lórí ọ̀rọ̀ politics náà ni mo ní àásọ tó pọ̀ ní ọ̀rọ̀ politics lónìí o, nítorí gbogbo fọ́nrán tá a ti ẹ̀rí lánàá wọ́n kàdá kọ́bẹ kó ìbọn. Mo wá rántí ọ̀rọ̀ tí Canada sọ wípé àjẹké lánàá ọmọ kú lónìí, àáfàá sọ̀rọ̀ ní Canada, òjò wá kù Nàìjíríà, wọ́n fọ̀bọ lọ yín, wọ́n fẹ̀gbin, wọ́n fi nù yín, wọ́n fọ́n ìgbẹ́ sí yín lára ẹ̀ bínú pé kì í ṣe ìgbẹ́ tiyín rè, kò rùn bí ìgbẹ́ Áfíríkà, ẹlẹ́yìn ṣe agbésùmọ̀mí. Ẹ mọ́ gbọ́ náà sì mọ̀ pé ẹgbẹ́ APC àti PDP, ẹ wá wo by election, ordinary by election, ẹ wo ibi tó bá wọn dé, ẹ wá dúró nǹkan ogun tán kó jáde, béèyàn kan bá mú ordinary ọ̀bẹ jáde lọ́dọ̀ kan bá ń ṣe election bí tèmi wáyé, ẹ̀wọ̀n gbére ni, torí wọ́n ti kà sí agbésùnmọ̀mí, kò tiẹ̀ wá jẹ́ àwọn onírùngbọ̀n kìnìún tán wọ́n máa ń pè wọ́n Taliban náà máa ń pè wọ́n bí. Ó lọ forever yẹn, ẹ wá kó adúrú nǹkan ìjà yẹn jáde, ẹ wá ní Canada ò ní pè yín ló kọ Kẹ́mi Bedinok jọ tún bá ń jáde lẹ́ẹ̀kan sí fún Nàìjíríà. À ń bọ̀ á kó gbọ́ ẹ̀ mọ́ ọ̀rọ̀ ti Arẹ́gbẹ́ṣọlá, kí ló lọ sí Ṣàgámù, àwọn wo náà jọ lọ, àwọn wo ló fẹ́ pa á. À ń bọ̀ ń bẹ́ẹ̀ wọ́n lọ dalẹ̀ ni pé ilẹ̀ tí ó bá lọ Ṣàgámù lójú ilẹ̀ wà, àwọn kan bú agbẹnusọ rẹ̀ náà ti jáde
wípé ìkànnì ẹ̀yin lẹ sọ pé pa lọ́jọ́ sí àwọn ti rí sí ọwọ́ yín àròkò tẹ́ pa lọ́jọ́ sí òun ní ṣiṣẹ́ yìí o àwọn ó sì ké gbàjarì sí gbogbo ọmọ Nàìjíríà àwọn kan ní bóyá fọ́sàlámù ni ẹ mọ̀ pé iná ń jó lóko nígbà tán dóko kò sí ná ó tún sọ lẹ́lẹ́kejì iná ń jó lóko nígbà táwọn aráàlú dóko kò sí ná ó tún gorí òkè lọ there is fire on the mountain nígbà tán dórí òkè kò sí ná nígbà tí ó wà á pèlẹ̀ lẹ́ẹ̀kẹrin tí iná ń jó gangan kò fi ṣeré kò fi ṣàwàdà lọ́tẹ̀ yìí ní ò bá rí èèyàn yọjú sí iná bá jó owó dúkìá rẹ̀ wọ́n náà wọ́n lòun l'Aregbe ń sin mo ní kì í sóhun ẹ̀mí lámọ́ ń sọ a sọ púpọ̀ lọ́rọ̀ lórí rẹ̀ lónìí àti gba táìmù nínú ọ̀rọ̀ ògo tá a sọ ẹ mọ́ bínú ẹjọ́ ọ̀gá bẹ́ẹ̀ náà ni bàbá kóńbẹ́ á tún padà sí ọ̀dọ̀ Ọbásanjọ́ o torí wọ́n ń ṣe àtẹnumọ́ pé àwọn ó gba bílíọ̀nù táwọn láwọn fẹ́ gbà ẹ kọjá yìí sọ̀rọ̀ sọ fún yín pa Ọbásanjọ́ òun gangan ló dẹ̀jẹ̀ ló domi sí yín lórí ni ọ̀nà ìtumọ̀ ẹ̀ náà ni pé ọ̀nà BFCC nínú lábẹ́ ìṣèjọba wọn so bá àwọn ọmọràn àwọn amòye wọ́n ti wá ń dá Ọbásanjọ́ kí ni ò ti EFCC wọ́n kàn sọ̀rọ̀ díẹ̀ pé Ọbásanjọ́ mọ́ retí páwọn ó wà á mọ̀ bọ́ jiyàn o àwọn ò níyàn kankan táwọn ó bọ̀ ọjà ṣùgbọ́n ibi tí Ọbásanjọ́ ti ṣe mistake ni wípé bàbá ti gbàgbé wípé ọmọ táwọn bí lánàá ó ti wu eyín òkè ní ìsìn abẹ́ ìṣèjọba ẹni tán wá wà ọ̀tá para wọ́n lè rẹ́ ṣáàtò sọ akáṣò tọrọ fúnra wa Ọbásanjọ́ àti olódò rẹ̀ wọ́n lè rẹ́ kò possible èmi ò sọ pé olódò rẹ̀ ní ṣe kí ní sí ẹ̀ ṣùgbọ́n tí chance bá wà fún olódò rẹ̀ láti sí ojú Ọbásanjọ́ báṣubàṣu yóò ṣe báṣubàṣu ọlọ́mọ àbòsí ìmípọ̀ àbí láwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn tó mọ àwọn ọ̀mọ̀ràn nípa òfin tó mọ̀ jù á lọ wọ́n ti wá ganu sí Mike wọ́n ní Ọbásanjọ́ ó ń béèrè torí tí company ẹ̀ bá sọ òun náà ló sọ wọ́n ní Ọbásanjọ́ wá jáde wọ́n ṣe press conference wípé ó yẹ kí EFCC bùn àwọn gbọ́ bó ní tìyín ṣe jẹ́ you are just an ordinary citizen wọ́n ní kí bàbá lọ mọ̀ bẹ́ẹ̀ pé agbára ti kú lọ́wọ́ bàbá you are formally agbára ti kúrò lọ́wọ́ yín ẹni tágbára wà lọ́wọ́ rẹ̀ ní ìsìn òun ò gbàgbẹ̀rẹ̀ Tinubu ò gbàgbẹ̀rẹ̀ fẹ́yìn kankan lọ́rọ̀ kan wọ́n ní kó wọ́n retí owó kó sì mọ́ retí pé wọ́n wà á bùn ún gbọ́ àwọn agbófinró ń ṣiṣẹ́ kan wá bùn ún gbọ́ bóun ti ẹ ṣe jẹ́ ọjọ́ tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fáwọn yòókù ṣé bá fi ìṣẹ́jú ẹ̀ náà ṣe lọlé Sunday Igboho ṣé DSS bùn Sunday Igboho agbófinró ìbùn yàn gbọ́ kan so warrant of arrest kan so kìíní kìíní ò mọ̀ ń pa àyún àwọn kan láwọn náà mẹ́ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe kìíní mò ní business Ọbásanjọ́ rí páwọn èèyàn ní ìdébà business yẹn ó ti kú lọ́dọ̀ tèmi ni omi ń kó fọ́kàsì ni business yẹn ti kú torí àwọn èèyàn ní ìdébà ẹ lọ wọ́n tán fojú Isaac Fayose rí l'Àbújá ebó náà máa ń sọ wípé pápápá àwọn EFCC tún ti dé wọ́n ti wá ṣe kìíní àbí NDLEA tì ní kan náà méjèèjì ló fẹ̀sùn kàn gbà náà pé kí ló ń ṣe ẹni dá àwọn client ń láàmú mo ní ó ní nǹkan fẹ́ achieve wáyà àwọn client ò ní débẹ̀ mọ́ lẹ́rú ó mọ̀ ọba wọn kódà à ń bọ̀ ń bẹ́ aṣọ pọ̀ lọ́rọ̀ à ń gbẹ́ni náà bọ́ bàbá kò ń bẹ̀ tán a wà dé ọ̀dọ̀ NSA lọ́dọ̀ rìbádù ìròyìn ayọ̀ lélẹ́yìí o tó bá rí bẹ́ẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ o wọ́n ní ọwọ́ ti ba àwọn olórí terrorist méjì wọ́n ní kan Akida wọ́n ní kan mamudah wọ́n ní ti Akida yẹn òun ló ṣagbátẹrù jailbreak tó ṣẹlẹ̀ ní Nasarawa wọ́n ní owó yín ba olórí mamudah ọjọ́ òun lẹ́ẹ̀mú Túnjí Bello wọ́n lò serious ẹ bá wọn yọ ilé ìná ẹ bá wọn jó kì í bá wọn gbéròyìn táwọn bá ti ṣe dáadáa kì í amplify kì í enlarge ẹ̀ mọ̀ ní o èmi ò fẹ́ gbé tẹ́lẹ̀ bí ìbá ṣàyà tó sọ fún mi pé asáàsì máa gbélé tí ò dá bàbá délé tó dá náà kà gbé kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé iṣẹ́ mọ̀ pé ethics of journalism ni yóò dáa fún wa yeah that is the ethics of journalism ṣùgbọ́n àwọn òyìnbó o torí iṣẹ́ sì kù tẹ́ ẹ ṣe àmọ́ ń bẹ́ẹ̀ ó ganu sí máìkì kí ni implication olórí mamudah tàn mú ṣé bí nígbà tí mamudah kọ jáde ṣé bí àwọn agbófinró kan ṣe bá sọ wípé kò sí tó jọ bẹ́ẹ̀ ọpẹ́lọpẹ́ DSS ṣé ẹni gbẹkùndùsì fún DSS wọ́n ṣe dáadáa lọ́tẹ̀ yìí a sì ń retí kan ṣe gbogbo kan wá a sì ń retí kí bọ́dà wa Mr. Adéọlá ọmọ Yorùbá tàtà níyàn kan ṣẹ̀tọ́ lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho àmọ́ páwọn kan náà wà ń bẹ́ẹ̀ gbà náà gbogbo àwọn tán lọ ṣe kínní gbà yẹn torí wọ́n ní Buhari lòun ò mọ̀ sí bọ̀dà
dàdí ọlá yóò dáa fún yín o ikọ́ méjò lẹ́sẹ̀ ọmọ Yorùbá ní gbogbo ẹni tí bá ń ta àkọ́kọ́ máa ń wò mọ́ èèyàn lára nìyẹn ń ta àkọ́kọ́ máa ń wò olódò rẹ gan-an bàbá tún ti rántí pọ́mọ Yorùbá ní àtúnṣe kí ni àtún kúlù tẹ́ḿpà àtún máa kúlù tẹ́ḿpà ìyún nìkan ló sì jẹ́ national kí ni bàbá mi yẹn pè náà bàbá mi tó pè mí látọ́ send voice note láti UK àjọ sọ̀rọ̀ national mo ti gbàgbé ṣùgbọ́n lè mọ́ pè ní belief system nǹkan kan tá a jọ ní náà nù tó jẹ́ pé bàbá ti rántí pé àbálọ àbábọ̀ rẹ̀ ó sì sẹ̀mí omi náà sí ọ̀bì àfèdè parí ẹ̀ ṣèdè sí àbá ṣèdè síra wa lọ́rọ̀ ó bá yanjú ó dà à ń bọ̀ ń bẹ̀ á gbé yín débẹ̀ bí ọwọ́ sì bà wọ́n bóyá wọ́n wà tètè pa wọ́n ni torí àwọn ò fẹ́ kàn keep wọn for long kàn fi wọ́n jófin tẹ́ ẹ bá rí bí àwọn ará bí ṣe ń ṣe àwọn èèyàn mo rí kan lé ní mi ò lè wò ó mi ò tiẹ̀ lè wò tán àwọn kidnappers tán mọ́ àwọn ọmọ méjì kan wọ́n wá lọ mú jerrycan wọ́n wá fi sínú iná ìyẹn wá ń yọ rọ́bà ó wá ń yọ wọ́n wá gbé wọ́n wá ń kàn sẹ́yìn àwọn ọmọ yẹn wọ́n sì di ojú wọn ìka burúkú àti kidnapper àtàgbésùmọ̀mí gbogbo wọn kò yẹ kán máa fi wọ́n sínú ẹ̀wọ̀n straight kan dájọ́ ọwọ́ fún wọn ni. ọba rere o àsìkò mi ló dára yìí ń bọ rere o ìgbà mi ló dára. bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti EFCC àjọmọ́ ti eléyìí tá a kọ́kọ́ sọ ni a tún gbọ́ wípé wọ́n náà ti rí àwọn owó kan gbà lọ́wọ́ àwọn NNPC àtàwọn òṣìṣẹ́ ìjọba kan àtàwọn kọngílátọ̀ wọ́n gbé iṣẹ́ mẹ́ńtẹ́nánsì fún wọn ní inú tí ẹ̀ ń bí pásítọ̀ Kóyèdé olórí àjọ EFCC wípé ẹ̀yin ni ẹ̀yin lẹ́sọ̀ owó olùkúmọ̀kúmọ̀ gbogbo owó tó kó fún yín wọ́n náà ti rí díẹ̀ gbà ń bẹ́ẹ̀ o à ń bọ̀ ń bẹ́ẹ̀ 5 billion kan wà ń bẹ́ẹ̀ $10 million kan náà wà ń bẹ́ẹ̀ à ń bọ̀ á fún yín ní gist full gist ni bàbá kò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ arákùnrin kan fọ́mà kí ni wọ́n ná mo ti gbàgbé oyè tán jẹ́ o dàpé agbẹnusọ fún Air Force wọ́n wá ṣàlàyé lórí ọ̀rọ̀ arms tán ní USA ti buwọ́lù wọ́n ti approve láti tà fún Nàìjíríà kí lẹ fẹ́ fi ṣe bó lẹ ṣe fẹ́ lò bó lẹ ṣe fẹ́ train àwọn èèyàn àgbẹ̀yìn débẹ̀ òun náà láti wá pa ìròyìn ti ẹ̀sùn tó fi ń ka àwọn ọmọ iléeṣẹ́ ológun tán ni wọ́n ń wọlé ní jáàjì ní sáìdì Kaduna tán náà ń wọlé ní jáàjì ní fíléèjì kan táwọn ní Kaduna kọ̀ọ̀hún tán náà ti ń wọlé wọ́n ní àwọn wọlé lóòótọ́ ìdí táwọn ṣe ń wọlé rèé à ń bọ̀ ń bẹ̀ á kó owó ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà ní bá ti wá kó ń bẹ̀ tán àwàdí ọ̀dọ̀ arákùnrin kan níbi tó ti ganu sí Mike wípé tí Jonathan bá gbà láti díje fún ààrẹ pé ó máa ba nǹkan jẹ́ fún ààrẹ olódòdẹ o pé torí ọmọ south ni pé gbogbo ibi tá ààrẹ Tinubu ti rìn sí gbogbo ibi tí network wọn ti fọn tó ti tàn dé ní south èmi ní Rivers èmi ní Bayelsa gbogbo Akwa Ibom pé tí Jonathan bá fi lè jáde pé ààrẹ Tinubu wọ́n á gé kàbámọ̀ jẹ o pé wọ́n á gé kàbámọ̀ jẹ ó sọ àwọn ọ̀rọ̀ kan náà ó ta bá Peter Obi ó lòun lòun kọ́kọ́ sọ̀rọ̀ yẹn gbà náà kí ló wá ṣẹlẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ á mú ojú rẹ̀ wá yóò fẹnu ara rẹ̀ sọ́wọ́. láti wá kó mẹ́tàn á di ọ̀dọ̀ World Bank níbi tó ti ń jẹ́ kó yé wa wípé Nàìjíríà sì retain 3rd position nínú gbogbo àwọn onígbèsè lágbàáyé wọ́n ní nọ́mbà 3 náà ní Nàìjíríà ló wà World Bank ló kọ orúkọ yín o nọ́mbà 3 ni ẹ jẹ́ nínú àwọn onígbèsè nọ́mbà 3 ni ẹ jẹ́ kò sì rẹ ààrẹ Tinubu torí wọ́n ní owó táwọn yá àwọn ò fi ṣe nǹkan tẹ́ fojú ara yín rí ó dá àníríì bá lọ́nà àwọn àkórí ìròyìn ní pápá àpẹja bọ́ sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sanuwọlé abala àfipàkà mọ́ mi Grace olùsòótọ́ fún àti gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi aláyọ̀ bàbá mi gbogbo yín pátápátá náà mo rí ẹja ya picture wa pápá àròjọ mùsùlùkù ẹja ya picture wa ẹni mo sin ọlọ́ṣà a máa yà bí àwọn àmì ni o ẹdúró sán attention àwọn bàbá dó dáadáa ẹ̀yin mọ̀mọ́ wa máa tẹ́ńsán ẹ ṣe báyìí àtẹ ẹ kọ̀ọ̀kan náwó báyìí ẹ wà ṣe báyìí attention àfi pákà àmúsàmọ́ wá dírámà tí ó múnú yín dùn náà ni ó dá àwọn alákọ̀ọ́kọ́ náà abala ti sáná wọlé tó ní gbàásgbòósgbòósgbàás fún madam Okonjo-Iweala
látìgbà tí wọ́n ti ganu sí máìkì tán sì ti sọ̀rọ̀ tán ní economy ti ń stabilize lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu láwọn èèyàn bá ní ṣé mọ̀mọ́ ìmọ̀ tí ń sọ àwọn èèyàn sọ̀rọ̀ sí wọn gan wọ́n ní New York ní gbé o New York ló wà o tó ti ń sọ wípé mo ní ṣé lóòótọ́ èmi rò pé Switzerland náà wà ní wọ́n ní New York ló wà níbi títí ń jayé o kò wá gbé láàrin ọmọ Nàìjíríà mo ní wọ́n mọ̀ kó owó wà wọ́n lọ́rọ̀ tó sọ yẹn wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ dáadáa bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ ADC ìṣe APC òun náà ganu sí máìkì wípé lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ yẹn pé headline lásán lọ́rọ̀ yẹn pé tinú rẹ̀ gangan tó mì ní wípé economy ti bàjẹ́ tẹ́lẹ̀ pé ààrẹ Tinubu kan stabilize ẹ̀ pé tí nǹkan bá stable n ti ń gbọ̀n tó fẹ́ dànù tẹ́lẹ̀ mọ̀ bẹ́ẹ̀ bá ru ẹrù àwọn ìyá wa tí wọ́n pàtẹ́tẹ́ ẹrù tó fẹ́ dànù téèyàn wá dá padà tó dúró pé ó wá kú kó mọ́ gbẹ́sẹ̀ ṣé kò ní í da ẹrù nù ó stabilize yẹn ojú kan náà sì wà pé wọ́n ní iṣẹ́ ṣe torí ẹ̀ náà nìyá yẹn ṣe wá tó fi kówó wá pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ààrẹ Tinubu pé àwọn náà ń sayọ̀ nínú headline ọ̀rọ̀ mọ̀mọ́ yẹn pé n tí mọ̀mọ́ yẹn sọ kò sọ pé economy ti dáa ó ló kàn ti stable ní wípé iṣẹ́ sì pọ̀ láti ṣe é ṣùgbọ́n bàbá kìíní ò gbà o ṣùgbọ́n bàbá Bọ̀dé George ò di ara wọn ló bọ́ sí wọ́n pariwo lé lórí wọ́n ní kí ní sọ ẹ̀bá ń tẹ̀sí lára ẹja gbọ́rọ̀ lẹ́nu bàbá Bọ̀dé George náà tú àṣírí láàrin Davido àtàdélékè tán san sálárì lánàá ọ̀rọ̀ yẹn mo sì ń rò mo tí ì rí o ẹ̀bá ń tẹ̀sí ẹja gbọ́n tán sọ nípa Okonjo Iweala. There is hunger in the land. But Okonjo Iweala, who was the member, don't get angry. Emma Bino, sir. She's just talking. Let her. She lives in New York. Let her come and live and find out the state of affairs here. It's not the picture she's seeing. You see. Do you think is that she doesn't know or that she was just making a political statement? I don't even care whatever she's doing. You see, economists, they are social scientists. They are not physical scientists like us. On one hand, it will be this. On another hand, it will be this. It's not an exact science. Whatever she's talking about Nigeria, no. But you seem very upset about what she said. Let her come here and get the feeling of the people. Let her go to her village and see the hunger and the anger in their faces. There is plenty of anger in Nigeria today. Where she got her story from and all that, let her remain there. Mrs. World Trade Organization, let them keep it out. What we want in Nigeria is a fair government, good governance, that would use the resources of, this country is so blessed. There is no village you go in this country that you will not find one resource or the other. ó ra ẹja tẹ̀síwájú ẹja dé Ìjẹ̀bú Òde o update lórí ọ̀rọ̀ ti Àwùjalẹ̀ àwọn ẹbí Àwùjalẹ̀ family wọn gangan tó ń pè ní Aníkìláyà nínú ẹbí tí Àwùjalẹ̀ tó ṣe wàjà tí wọ́n ti jáde wá tí controversy sì fẹ́ bẹ́lẹ̀ lórí wípé wọ́n gbà kí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n ṣe orò fún bàbá tí àríyànjiyàn tiẹ̀ ni kì í ṣe pé bóyá ó fẹ́ jọ àríyànjiyàn ṣùgbọ́n ní ìsìn àwọn ẹbí ló wá ń complain àná náà mo rí fídíò kan níbi tí bàbá kan olóyè nìyẹn tó ti ń sọ pé tán bá jẹ́ káwọn ṣe ẹ̀tọ́ kan sí orò fún bàbá yìí wípé nǹkan burúkú ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú mo ní ẹ̀yin ọmọ Ìjẹ̀bú nǹkan burúkú ní ṣẹlẹ̀ láàrin yín o tó bá ní nǹkan burúkú ṣẹlẹ̀ kì í ṣe nílé nìkan o kì í ṣe lórí ilẹ̀ yẹn nìkan o nǹkan burúkú ní tàn dọ́dọ̀ yín o ẹ dá sọ́rọ̀ yìí o abẹ́ ẹ̀fẹ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn ẹ fẹ́ mọ̀ wò wọ́n ràn ó dáa gbogbo tó ní kálukú bá mọ̀ ẹ̀ wọ́n fi cover orí ara yín nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí yín ṣùgbọ́n báyìí wọ́n ní yàtọ̀ sí nǹkan tí wọ́n dúnmọ̀ rúmọ̀ orúkọ lè ṣẹlẹ̀ wọ́n ní nínú ẹbí gangan ni o inú ẹbí Aníkìláyà yìí àbí Aníkìláyà ṣé mo pè dáadáa ẹ̀yin ará Ìjẹ̀bú wọ́n wá ní nínú ẹbí wọ́n ní àwọn clan Adéyẹmí ní tàwọn Àwùjalẹ̀ tó ṣe wàjà yìí wọ́n náà ti yọ orúkọ wọn kúrò mo ní ṣe ìṣàwọn afọbajẹ ló yọ wọn ní rárá wọ́n ní nínú ẹbí yẹn gangan wọ́n wá ń fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n fẹ́ yí ìṣẹ̀ṣe padà mú ni àṣẹ ẹ̀sìn bìlíìfù nù ìṣẹ̀ṣe ni ẹbẹ́ ilẹ̀ ní ntọ́ wá rí tán fi yorùkọ wọn àwa ò mọ èmi sọ wípé kíní yóò lẹ́yìn o ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn wọ́n bára wọn fà lọ́wọ́ àbẹ́yà wọn gbéra wọn lọlé ẹjọ́ ni ṣùgbọ́n nínú ẹbí wọn ni kì í ṣe clan kan kì í ṣe ìdí kan sẹ́wọ̀n kan máa ń ní ìdí kì í ṣe ìdí kan ní ìjọba ń bẹ̀ ṣùgbọ́n gbogbo ẹbí èèyàn kan náà máa fà lẹ̀ at the end of the day ó dà ìdí eléyìí bóyá wọ́n fi ìyàwó wọ́n fi wò ni ìdí eléyìí ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ọmọ kíní ó yẹ kóra yín jọ tá lẹ fẹ́ fà lẹ̀ ṣùgbọ́n wọ́n ní wọ́n ti wá yọ ìdí ti Adéyẹmí ìdí igi wọ́n máa ń pè ní ìdí igi náà wọ́n ti yọ kó ń bẹ̀ ní ìsìn pé tán bá tiẹ̀ wá ń pé gbogbo àwọn èèyàn pé ó yá o ẹ mú ọmọ ọba wa o ká tó lọ present ká mú kan nu yín o tá lọ present o ní fún Aníkìláyà family
wọ́n ní wọ́n ti yọ ọwọ́ Adéyẹmí kò ní àwo wọn yọ kílàńkó wọn kò nu àbọ̀. wọ́n ní inú àwọn ọmọ ọba yòókù wọn nínú wọn ò dùn pé wọ́n fẹ́ ba orúkọ Aníkìláyà jẹ́ pé kí ló dé sàn nìkan ni wọ́n ń jọba nínú ẹbí Aníkìláyà ni pé tí àwọn aráàlú bá fẹ́ ṣe tàbí tí àwọn afọbajẹ́ bá fẹ́ ṣe dáadáa pé wọ́n kàn ní báànù Adéyẹmí gbogbo ìdílé Aníkìláyà ni máa báànù pé nídìí èyí ní tí ò da nínú ìdílé àwọn lágbóolé àwọn làwọn fẹ́ yọ kúrò ó ga o ẹjẹ́ àmọ́ wo ibi tí ó bàjá wọ́n ṣe bẹ̀rẹ̀ ni wọ́n ti dé. ṣùgbọ́n àgbà fèrè wípé àwọn ti mùsùlùmí wọ́n ní wọ́n ti fẹ́ gbèjà àwọn sì mọ ilé ẹjọ́ lọ dáadáa kan lọ ilé ẹjọ́ lọ́ọ̀sá wà ńlẹ̀ n tó mú àwọn yẹn náà yọ orúkọ Adéyẹmí kò ń bẹ ẹsẹ̀ tó bá sẹ̀ nígbà tó kú tán àwọn ọmọ ní ọmọ jèrè nígbà tẹ́yìn ṣe ẹ̀ mọ̀ wípé àṣeyílẹ̀ làbọ̀ àbá. ṣùgbọ́n ara ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n náà ni wípé wọ́n ní Adéyẹmí gangan lẹ̀gbọ́n pátápátá wọ́n lòun lẹ̀gbọ́n pátápátá wọ́n ní nídìí èyí wọ́n wá yọ orúkọ Adéyẹmí kò ń bẹ̀ wọ́n fi ṣẹlẹ̀ kejì wọ́n gbé àbúrò fẹ́gbọ̀n wọ́n gbẹ̀gbọ́n fún àbúrò wọ́n tún wá lọ include àwọn ẹbí míì tó jẹ́ bí obìnrin mo ní wọ́n ti ń fẹ́ lójú ẹ dáyanjú ọ̀rọ̀ yín kílẹ̀ wá ń gbé sáfẹ́fẹ́ fún ebi ìṣùnú ẹbí ni ẹ lọ yanjú ẹ kò sí ní tó ka fọbajẹ kò sí ní tó ka aráàlú ń bẹ́ẹ̀ ẹ̀yin ní kẹ́ ẹ tó family kì í dáadáa. ẹ jẹ́ wá gbọ́n táwọn èèyàn ń sọ àti Yíbò àtọmọ Yorùbá. Daniel Udoh ní right from his enthronement to his death he has always been a symbol of controversy. Please let what belongs to God be given to God. Atogunkoya Nicholas wọ́n ní this is the best story coming out of Nigeria since the creation of country by Lord Lugard. The late Adetono should have honorably resigned and step aside before his death, knowing well that the tradition that brought him to his stools is now in conflict with his personal faith and religion. Every gentleman on the surface of the earth would not compromise that, but he failed. Oda ntí ó ṣẹlẹ̀ sòlúwò náà rí o kó mọ̀ rí àṣẹ ẹ̀lẹ́ o ẹbí rẹ̀ kò ní gbóòórùn stool ìwò mọ́. At Banden blog, yes, that's good for the family. No foreign culture or religion should ever be imposed on our land in the name of tradition. We must protect our heritage from outside influences that can corrupt it. At Bolang Akitoye, na imamship una supposed to dey fight for. You know, say obaship na idol. Wọ́n ní kàn rí mọ́ jẹ́ imam. Pé kàn mọ́ rí wọ́n di pé wọ́n fẹ́ jọba wọn. Felix Oge, they want to hit their cake and at the same time have it in their hand. Balogun Muideen, this is good. Later, Ujale distorted history and wrote another one claiming Ijebus came from Wadai in Sudan. Wọ́n sì ní Wadai yẹn wọ́n nífẹ̀ẹ́ ló wà. Meanwhile, Ujale before him maintained that they are from Ile-Ife, so Adetono family should truly be excluded from royal family line in Ijebu. The Enyara Ijebu, shame for what she. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjá wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ èmi èfèlè kì í sọ̀dọ̀ rẹ̀ là ń lọ kò sí ní tó kà wá lọ fíṣítì ẹ̀ nínú àmọ́ tán fi sí ẹjá lọ sórí ọ̀rọ̀ ilé 753 forfeited houses tó ń gbà lọ́wọ́ rẹ̀ ẹ mọ̀ pé wọ́n tún ti sí ẹjọ́ lórí rẹ̀ wọ́n forfeit ẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n tún ti sí ẹjọ́ lórí rẹ̀ torí ó apply fún kankan ìgbàgbé tó apply fún pé bóyá òun ò mọ̀ nígbà tán ṣe kíní ẹ̀ tán fi forfeit ẹ̀ pé kán jẹ́ kó òun mú àwọn ẹ̀rí kan jáde pé òun nìkan kọ́ lòun ní gbogbo ilé yẹn o tán mọ́ fi gbèsè kán mọ́ fa gbèsè sóun lọ́rùn o tán bá lọ gbà lórúkọ òun tán gbà lọ́wọ́ òun pé wàhálà ni ó dà lọ́jọ́ iwájú òun mọ̀ san gbèsè ní ìwà ọmọdọ́mọ òun ò sì lè san tán wípé tán bá máa gba gbogbo ilé yẹn kán gbà lórúkọ gbogbo àwọn táwọn nílé kí àwọn tó nílé gbogbo wọn lè mọ̀ wípé kì í sọwọ́ òun náà ti gbalẹ̀ torí òun náà ń bọ̀ wá gbà wọn ló ti ẹ̀gbọ́n ìjọba ti wá ń pàkíyèsí ọmọ Nàìjíríà sí pé àwọn gbọ́ táwọn kan ti ń tà mo ní Nigerians ń ta ilé onílé ilé tó yẹ pé wọ́n gbà lọ́wọ́ afurasí olè èyí náà tún ti wá lọ ó lè láwọn èèyàn o ṣe rí ibi tí corruption ti hit deep in there torí ẹ̀ ní bọ̀dá mi Fárótìmí tó sì sọ wípé ẹ mọ̀ pé corruption mọ̀ impunity ìjọba náà sì ń encourage àwọn èèyàn lórí ọ̀rọ̀ bọ̀dá wá sí yóò kọ́ la wá sọ wọ́n wá sọ wọ́n ní for the avoidance of doubt no sales of the 753 units of houses have commenced by the ministry. The ministry is informing the public that it will give a clear and adequate announcement regarding the sales as well as strategy outline for the sales of the houses as directed by His Excellency President Bola Ahmed Tinubu. Wọ́n ní sọ wọ́n ní ẹ má rè ra ilé afẹ́fẹ́ o torí ilé tá a bá fi tọ́mọ ìrì ní owó wọ́n ní bẹ́ẹ̀ bá rè ra ilé tí kò ní
tó yẹ pé inú afẹ́fẹ́ náà ti fẹ́ tà fún yín wọ́n ní yóò le o ẹjá kó ń bẹ̀. bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ̀ tán ẹjá dé ọ̀dọ̀ Akpabio èmi ò mọ̀ tí ì mọ̀ state of health yẹ mi ò tí ì mọ̀ o ṣùgbọ́n mo kàn rí tí wọ́n kó mọ́tò kó kẹ̀kẹ́ márúwá transformer náà wà ń bẹ́ nǹkan lóríṣiríṣi mo kọ́kọ́ rò pé bóyá yáàyì tún ni ló bá di Akpabio mo ní Akpabio sí lóòótọ́ Akpabio náà ń fáwọn èèyàn ní nǹkan wọ́n jẹ́ agbéròyìn yìí o àyà àwọn èèyàn ní fẹ́ gbọ́ Akpabio pé òun náà ṣe dáadáa wọ́n rò pa yìn ni o àyà ni ẹgbẹ́ ọ̀gá mi pèsè fẹ́ mọ́ sojú ṣáájú ni ìgbà tí ó ṣe tí ò dá ṣé bẹ́ẹ̀ gbé mo ní yes ebi ròyìn ni ethics of journalism ni ẹ̀yin ń kàròyìn ni mo ní ó dájá kàbí proper ìròyìn lónìí wọ́n ní àyà ló lóun rí nǹkan pé òun rí mú ètè sọnù ó làbójú òun rí dọ́bù ni àyà ni kì í so òun kì í mọ́dọ̀gà àwọn lóhun mo fẹ́ tì sórí àyà nù ṣùgbọ́n àfún yín níròyìn wọ́n ní Akpabio náà ń ṣe nǹkan fáwọn tí ẹ̀ ní constituency rẹ̀ òmò ni àti búbúbú pé àrí ọjọ́ kó ṣe nǹkan rí àti ẹ̀ ti fe Natasha bú gan pé Natasha gan tí ì ṣe senate president ẹ wo iṣẹ́ ribiribi tí ọmọbìnrin yẹn ń ṣe mo rí kẹ̀kẹ́ márúwá mo rí kórópin o mo rí àwọn nǹkan mèremère lọ́ọ̀kan o mo ní wọ́n ní Godswill Akpabio ló ṣe o àwọn olóríire senator ló lé léré mo ní àwọn olóríire senator ni ó lé léré nítorí ìgbà tó náà ti rí pé àwọn tí ì ṣe senate president kan wá dúró nǹkan tán ń ṣe orí tọmọ Natasha ló máa fún challenge torí ẹ̀ làwọn náà ṣe wá lò wípé bóyá lè bóyá ó máa fún àwọn tilẹ̀ Yorùbá náà ní kóríyá nítorí lẹ́yìn yáàyì èmi ò tí ì rí sínétọ̀ míì gan tó tún ṣe adúrú nǹkan báyìí o project ńlá ni o. Of the Senatorial District of Akwa Ibom State of the Federal Republic of Nigeria to the home of the President of the Senate. I testify that this is unprecedented. It is indeed uncommon, and our people are becoming very used to the empowerment gestures of His Excellency, distinguished Senator Godswill Akpabio. He started doing this as commissioner. Again, he did it as governor. He did it again as Minister of the Federal Republic of Nigeria. And today, by the grace of Almighty God, he is doing consistently as the President of the Senate of the Federal Republic of Nigeria. Eclipsing even his own previous records. It was an atmosphere of great joy on the faces of his jubilant constituents as they received transformative tools ranging from minibuses, tricycles, cargo tricycles, deep freezers, generators, hair dryers, sewing machines, and direct financial grants of over 2 billion naira and scholarships to over 1,000 students. Asuwaju Bola Ahmed Tinubu for president. Governor Mena for governor. Senator Godswill Akpabio for Senate. Akwa Ibom has spoken. Akwa Ibom has spoken. I'm not the one who said it, though. You are the one who told me. Are you not the one? Those in support of what I said say, and those against say nay. They are not here. So the eyes have it. Yes. I can see everything. ó gbìyànjú ó ti rájú ṣubú ṣùgbọ́n àwọn èèyàn yìn wọ́n ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mọ́ ní Nàìjíríà náà ìfẹ́rù ẹ̀kú Nàìjíríà wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn olórí wọn ni ara ń tán fi mú wọn lẹ́rú nìyẹn wọ́n máa ń dúpẹ́ tó lórí bá ṣe nǹkan owó wọn náà sì ló lórí ń lò kékeré nínú gbogbo nǹkan tí kó lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà ó náà dá padà fún wọn yìí ó tán fi ń tọ́ wọn lẹ́nu wò ṣùgbọ́n àwọn kan ní ṣóògùn ni jàre pé kó mọ̀ jẹ́ pé wọ́n kàn bẹ àwọn iléeṣẹ́ kan lọ́wẹ̀ pé ó yá wá display kínní mo ní ó lè mọ̀ rí bẹ́ẹ̀ o ó náà lè ṣe owó wà lọ́wọ́ wọn ẹ mọ iye tí ẹ mọ nǹkan tó yẹ kán máa ṣe tá bá ń fojoojúmọ́ ṣe irú nǹkan báyìí yóò dáa àwọn èèyàn ní mòsí tán ń fi ojoojúmọ́ ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn ṣùgbọ́n ṣe wá ríbi tó burú sí jù ni pé wọ́n ti kọ́ àwọn èèyàn lólè wọ́n ti kọ́ wọn ní rọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ bá fún wọn ẹ lè róye tẹ́ ẹ fún wọn lára wọn mọ́ torí wọ́n fẹ́ jẹ yín pani tó náà believe pé ẹ̀yin náà ẹ̀ ń jẹ Nàìjíríà wọ́n àwọn lẹ́sìn ń jẹ ṣùgbọ́n ẹ gbọ́ kí ló dé tó jẹ́ pé Nàìjíríà wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn olórí wọn sójú wọn ò tí ì là ní bóyá tán bá bẹ̀rẹ̀ sí gba táàsì lọ́wọ́ wọn láti next year báyìí ọ̀rọ̀ táàsì yẹn ní agbára ìgbà tí mo wo gbogbo kí ní dítèèlì ẹ̀ ọ̀rọ̀ táàsì yẹn ní agbára o Nàìjíríà wọ́n ní ẹni tó bá gbà less than 800 nìkan 800k mo wá béèrè lọ́wọ́ wọn wípé 800k per month or 800k per year wọ́n ní per year ni o ẹ bá ń pín 800k sí ọ̀nà 12
ṣé èsè 60,000 nù wọ́n ló lé díẹ̀ mo ní ok wọ́n fi minimum wage dání minimum wage náà fi dá ó sì nìyẹn ìlú ní 70-something thousand lóṣù so àwọn yẹn lẹ́yìn ní mọ́ gbowó kíní lọ́wọ́ wọn ẹ̀yin tẹ́ bá ń fowó ránṣẹ́ sílé tówó yín bá ti kọjá tó bá ti ń fi bí 100k ránṣẹ́ sílé value tẹ́ ń fi ránṣẹ́ sílé ẹni tẹ́ ń bá ń fi ránṣẹ́ sí at the end of the year yóò san tax lórí rẹ̀ o personal income tax. Súnmọ́ 800k per year ṣé poverty level Nàìjíríà nìyẹn kò sí orílẹ̀-èdè tí ò ní poverty level rẹ̀ o ń bí gan àwọn tó wà ní poverty level wọ́n tún máa ń fún wọn bónọ́ọ̀sì ni ẹ mọ̀ rí wọ́n declare bónọ́ọ̀sì dé wọ́n declare gbogbo èèyàn kan ló wà eligible wọ́n tó bá ti kọjá poverty level tó wọ́n bá calculate salary ẹ̀ fọ́dún tó bá ti kọjá iye tán ní àwọn táwọn ń fún ní bonus tó bá lọ gbà á ó ti jẹ ọ̀ràn mọ́ oúnjẹ nù níbi ìwọ̀n ìkànnì dédé tẹ́wọ́ gba bónọ́ọ̀sì ń bí o ó lè sí condition ṣùgbọ́n sàn fáwọn èèyàn bónọ́ọ̀sì gan Nàìjíríà àti pé poverty level wọn ti kéré jù kan àyẹ̀dẹ́ abájọ tán ṣe ń deny wọn visa wo gbogbo òlu ló ní poverty level ó náà máa fi wo àkáǹtì ẹni tó bá fẹ́ lọ apply fún visa á treat ọ̀rọ̀ kìíní yẹn bí ọdún bá ti ń lọ sópin tó ti ń gbẹ́nu lé bóyá bíi December ẹran létí á treat ọ̀rọ̀ tax yẹn torí tax reform 4 tí ń bọ̀ wáyé gbẹgẹdẹ ògbìn náà ó ti kú ọ̀sọ̀. akọni àfihàn yín ní àfẹ pẹ́ńbẹ̀rẹ̀ rárá torí mi ò fẹ́ kó di pé a ti ń yìn inú tí ẹ fẹ́ kó dì kékeré nínú ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tó ti jẹ kékeré nìyẹn it's just bóyá bí 0.5% kò wọ́ 1%. ó dà ní ríjì báyìí lọ ní gbogbo abala ti sáná wọlé fún tòní ní pápá àpájẹ invite àyá ambassador àyá ó ti fẹ́ bínú pé mi ò fọ ambassador sẹ́yìn orúkọ wá gbé wa débẹ̀ inú abala àwọn olólùfẹ́ abala comment section. mo tún kí ẹ̀yin olólùfẹ́ akáàbọ̀ sínú abala yín mọ́ mi Oyèyẹmí Sàláù láàfin bẹ̀rẹ̀ wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby ohun tí mo rí nínú ọ̀rọ̀ GMO ni wípé wọ́n fẹ́ fi dín àwọn ọmọ orílẹ̀-èdè kù ni mo ti gbọ́ ọ̀rọ̀ GMO láti 2019 ìjọba ló fi tipátipá mú àwọn ará ìlú wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí àti nǹkan pàánù àwọn aráàlú ni ò ní gbà. At Emmanuel Akimade wọ́n ní you need to go for music content Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí ọgbẹ́ yín tẹ́ ní mọ́ lọ́kọrin owó orin ṣẹ́ ń dà mí láàmú. Mọ́mí Grace Olùṣòtọ́ wọ́n ní Bobby òjòwú má jowú mi mọ́ bàbá gbogbo àwọn orílẹ̀-èdè Yorùbá pátápátá káàkiri àgbáyé ni bàbá àgbà ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n Stephen Emeritus Adébánjẹ Akíntóyè àti olóyè Sunday Májàsọ́lá Adéyẹmọ also known as Igboho Ọ̀sà. Ibì kan náà ni gbogbo wa jọ ń lọ o a ó sì débẹ̀ láyé orílẹ̀-èdè Yorùbá olómìnira wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n fi kíìsì tẹ̀ ló ń tẹ̀ in fact mọ́mì mi ló jẹ́ mọ́ oríkì bàbá Sunday Igboho délẹ̀délẹ̀ wọ́n mọ́ gbé fúnra wọn àti dọ́dọ̀ wọn mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní òbí ibà gbémi débẹ̀ ṣé ẹ bá ń gbúrò mọ́ mi àárín adé pẹ́ mo ti gbúrò wọn o. wọ́n ní àwọn òṣèlú ti bá Sàtánì jẹun ọ̀dájú gbà ni wọ́n kí wọ́n máa fi ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ máa dùn wọ́n kò sunwọ̀n Ọlọ́run yóò kó Adélékè yọ wọ́n tẹ lọ́ọ̀fù sí wa àti nǹkan panu at Dúpẹ́ Ògúnwálé wọ́n ní good day and happy weekend to Obi and Ayao àwa náà kì í happy weekend o. I celebrate our sister Abike for bringing those people back home abiyamọ tòótọ́ ni o Yorùbá nation come quickly wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu wọ́n gbé kúndùsì fún NIDCOM àti olórí àjọ NIDCOM Abike Dabiri. Mọ́mí Dọ́lápọ̀ Ikins mo ra rẹ́rìn mo smart mo sì dọ́dọ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi nítòótọ́ ibà àṣàlàyé ọ̀rọ̀ we thank God for this platform also thank God for the gift of life kábíyèsí o fún ọba Ọ̀wádé wọn kú ọdún o adé apẹ́ lórí ire o my brother Dolly from Dallas Texas ire peace àlàáfíà ire yọ̀dà fún mọ́ mi ibi ò ní báyìí. At Adérónkẹ́ Àyànṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìrọ̀lẹ́ mọ́ mi mo kí yín o ẹ sì kó ìpalẹ̀mọ́ ìsinmi ọ̀sẹ̀ yìí o orúkọ Jésù ohun gbogbo tí ẹ fi oṣù kẹjọ kó jọ yóò jọ fún yín ní àlàáfíà àti ẹ̀mí gígùn pẹ̀lú àwa olólùfẹ́ yín àṣẹ àmì àṣẹ tí à ń gbọ́ ìròyìn ayọ̀ yín àwọn fámìlì ńkọ́ àti àyà ayọ̀ àti inú dídùn mo bá ń fi sí ẹ̀rántí fi sí lámàfi láòsù ìjà o ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ Yorùbá nation gbòmìnira àwọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu ẹja dọ́dọ̀ àmọ́ mi Tóyìn Adéoyè wọn bú sẹ́yìn wọn ní Ọ̀gbẹ́ni Bobby rèé sọ́ra rẹ o
tí ó bá lè jẹ́ kí àwọn ìyálé rẹ bínú sí ọ olójú kò mú ò lọ ní ọ àyà. Wọ́n mi yọ̀ dá fún enjoy your weekend Ibarapa wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu Yorùbá Nation náà gan ibà. Àtfọ́lọ́n sọ́ta ní mọ̀lá bá mi dáadáa kò sí èèyàn kan tó mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn ìtàyè ń fẹ́ kó ètò àfi kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà owó tí wọ́n ń jí owó náà ni wọ́n fi ń dá Nàìjíríà rú yóò tú àṣírí gbogbo wọn a máa fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ Yorùbá Nation gbogbo àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù bá mi yóò sì dáa fún múrí pẹ́ ti improve ẹ farabalẹ̀ kọ́ dáadáa ó wá kú kọ́ má báwa ṣe ń improve lórí ìkànnì rè ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ẹ̀fẹ̀ àwọn bàbá mi wọ́n mọ bó ṣe ń pè mí sákèèsì èmi náà mọ bó ṣe ń pè wọ́n sákèèsì gbogbo wa a gbọ́dọ̀ jọ gúrò papọ̀ pàápàá nínú Yorùbá wa tá a bá ń pèpè òmìnira a gbọ́dọ̀ mọ Yorùbá kọ dáadáa ká sì mọ̀ ká dáadáa kò ní í ṣe pẹ̀lú pé mo wà ń lo òyìnbó ni mo ń sọ ìtàló náà ń sọ bí táwa ìtàló tẹ ti fẹ́ gba gbogbo language lẹ́nu mi ṣùgbọ́n mo kàn ràn mọ́ pé Yorùbá ìṣe n ò ní gbà kan gbà lẹ́nu mi. mo gbé ìbòjú báyìí lọ tẹ́lẹ̀ ìtàló ló gbé ìbò lẹ́nu mi. At Florence Adesida wọ́n ní Bob lọ sí rẹ́kọ̀dù ó lẹ́lẹ́kejì studio wo ni mo fẹ́ lọ báyìí lílọ bíbọ ẹ̀dá láyé ṣe múrí lọ́ọ̀tẹ̀tẹ̀ àti nǹkan panu. Mọ́mí Dorcas Jalo ya Bobby ní Netherlands bá mi ń kọ́ wọ́n ní bá tíngú mi èmi náà tíngú yín Ọ̀gbẹ́ni Bobby àtàyà ìpákà cheese Mushin olóòṣà. At Adérónkè Àyànṣọlá wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní nípa ọ̀rọ̀ Nàìjíríà yẹ̀yẹ́ la máa fi wọ́n ṣe bí ọ̀rọ̀ yín ìlú tí kò bá lóòótọ́ Bíbélì ní òtítọ́ ní gbé orílẹ̀-èdè lékè àánú Ọlọ́run ní kí àwa máa béèrè fún ṣé ẹ̀ràn àyálọ Nàìjíríà nítorí ààrí kó má bẹ́ẹ̀ àbí kó máa bẹ́ sí yín lọ́rùn kò yé mi o. Ààbò Ọlọ́run á wà pẹ̀lú yín yé mi àmì mo sàmì àdúrà lílọ bíbọ̀ bàbá wa Ìgbòho sí Nàìjíríà ààbò Ọlọ́run á dájú lórí wọn ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ àmì o Yorùbá Nation gbogbo àwọn tẹlọ́ọ̀sì àti nǹkan panu. Àtọ̀láwùmí Olúkọ̀yà wọ́n ní ẹ kó tọrọ ìtasílé bàbá Tinubu ẹ rántí ilé ẹ má wo ti gómìnà oníjó tìlú ní kí ẹ rò sà Yorùbá Nation going back thank you. At Mom Yemi Ige wọ́n ní in fact àánú ayéfẹ́lẹ́ ṣe mí nígbà tí mo rí ìṣẹ̀lẹ̀ yẹn lánàá àdúrà mi ni pé Ọlọ́run yóò dá ìkólọ wọn padà ní ìlọ́po púpọ̀ àmì o. At Kẹ́hìndé wọ́n ní the Europe, UK and US and other countries to start banning us from travelling in their different planes. Please let's take appropriate action against Minister of Aviation and the federal governor. God bless you all, sir. Amen. God bless you too. Lórí ìgbésẹ̀ Festus Keyamo náà ń sọ wọ́n ní pápápá kán mọ́ bá bánu gbogbo pléènì wa. Nàìjíríà ò sì ní yálà ìtẹ́lẹ̀. Àwọn tí wọ́n bá wọn ṣe partnership àwọn náà foríko àtàwọn ọmọ Nàìjíríà. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò possible láti pa 30 million naira in 6 months. A sanwó ilé bills, phone bill, a jẹun £400 lórí lóṣù láti save tí kò bá ṣe shopping. Ìyẹn tí kò bá ṣe shopping. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a aláwọn èèyàn mọ nǹkan kan bóyá àwọn kan tó sì kọ́kọ́ wá sílùú òyìnbó tán ti parọ́ fún wọn ni o àti pé gbogbo nǹkan náà ti change ìlú òyìnbó náà ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn wá láìkì irọ́ wọ́n mọ tán bá ti rí ọ́n lo òyìnbó báyìí ó wà ní Europe ni ó wà ní Canada ni ó wà ní gbogbo bí ó bá wà wọ́n ọkàn pé òun sa owó ńlẹ̀ owó pọ̀ lọ́ọ̀rẹ́ wọ́n lè pè ọ́ urgently kó o sì mówó jáde wọ́n sì mọ̀ pé àánú là ń ṣe. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Mọ́mí Dorcas wọ́n ní èèmọ̀ wọ́ọ̀lù Davido ló ń san owó oṣù náwó ó bá ṣe gbọ́nu o ó yà mí lẹ́nu ń ríro ọ̀pọ̀lọpọ̀ responsibility ìjọba aláwọ̀ ọmọ òlú là ń gbé àti Tóyìn Adéoyè Mọ́mí dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà ganu sí kùndùsì fún yín o kùndùsì fẹ́yìn náà ẹgbẹ́ kan fún mi mo gbé méjì fún yín ibà rìpọ̀tẹ́lì àlẹ́jẹ́lì ibà gbé wa débẹ̀ ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó fi ránṣẹ́ ibà akéde ìròyìn fún gbogbo Yorùbá Nation káfàtà Yorùbá Nation kò ń bá wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan ọ̀pọ̀ àná mọ́mí kì ẹjẹ́ ná ìlú ẹjẹ́ ná ẹ̀sùn mọ́bí mo ná ìlú àdúrà wọn ò ní wáyé tì. Mọ́mí Grace olùsòótọ́ ẹ̀sùn double cross mi ń bí wọ́n ní Bobby Nàìjíríà nǹkan ń dá padà lásán fún Canada ní òtítọ́ àti òdodo ọ̀rọ̀ máa ń korò ní ṣùgbọ́n ìbá dá kí Nàìjíríà mọ ohun tó kàn kí wọ́n mú ṣe nítorí òṣì ni wọ́n ń ṣe bí ẹran aṣẹ́wó wọn bá ń fi sí ọmọ orílẹ̀-èdè Canada mélòó ló ń wá ń ṣe àgbẹ̀ nílùú Nàìjíríà àwọn òpònú ọ̀jẹ̀lú Yorùbá Nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àmúrí kéèkì náà
mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní ìgbà wo la fẹ́ dá ilé ìjọsìn wa sílẹ̀ anyway ẹ jẹ́ ká gba Yorùbá Nation wa àbí music lẹ́fẹ́ ká bá lọ ẹ jẹ́ ká máa rò sílẹ̀ wọ́n tẹ lọ́wọ́ sí happy weekend to you àti gbogbo ẹbí aláyọ̀ sí pẹ̀lú ohun kọ̀ǹkọ̀ yìí náà ni gbogbo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹwà Ọlọ́run ògo Ọlọ́run ni mọ́ọ̀mí Martins ńkọ́ mo ń béèrè wọn mo tọ́lá ní Martins mo ní nọ́mbà wọn ó gbọ́ mo ti rọ́wọ́ wọn nú kọ́mẹ́ǹtì ni bí bá ṣe ń wá sórí mi ní mọ̀ béèrè wọn torí àwọn kan tí mi béèrè ní ìsìn wọ́n lè ti mọ̀ bínú mélòó mo fẹ́ rò mélòó mo fẹ́ kó sórí. àti fún mi lọ́lá bello mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwọn ọmọge ẹ má try láti fẹ́ ẹlòmíràn mo ti gbọ́ mọ́ àwa ìyàwó yín o kò fọwọ́ sí o àyà sọ wípé àwọn kò fọwọ́ sí wọ́n tẹ love sí àwọn búsẹ̀rìn. Màámi wọ́n ní ibà ìdílé aláyọ̀ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ wà yá let me commend you for your lifted spirituality. Lánàá ní abala àfipáka àyá ní àfi mo ní mi ò tí ì rẹ̀dí o àyá believe it àyá heard me and reversed and on the second attempt we both sounded paka together ilé aláyọ̀ indeed. Ọlọ́run ló ní a telepathy àbí telepathy kọ́ lóyìnbó wọn ń pè Ọlọ́run ní tí mo bá ti ṣọ̀kan Ọlọ́run níṣẹ́ ó ń yè mí náà lẹ́nu ibi abadé lórí agboolé aláyọ̀ yìí. Ìyá Bobby ẹ tún tẹ̀lé mi débi wọ́n ní ọpẹ́ ìyàn láti ògo fún Ọlọ́run lókè ọ̀run hallelujah ògo ni fún Ọlọ́run àfijó ìlú yìn Ọlọ́run wa láyé ni yóò yìn ọ́ bó ti yẹ hallelujah ògo ni fún Ọlọ́run. Àti dọ́rọ̀ mọ́ mi rí Scott Àdìgún ìyá dáadáa yóò dáa fún ìwọ̀n níwáyé tí wọ́n ní ibà wa sweet 16 àfipáka jíǹde ara máa jẹ yín àmì ó àtẹ̀yìn náà mọ́ mi ohun yín á máa dùn létí aráyé àánú Ọlọ́run ló ní kò ní fi yín sílẹ̀ láìláì àmì Paul wọ́n ṣe cheese ọ̀pọ̀lọpọ̀ love mọ̀ ń wò ẹ́ ọ̀gẹ̀dẹ̀ wọ́n ti bóde dàjì ó yá ẹja pàápàá wọ́n ní ajẹ́ ni kò ṣeé fi pamọ́ kìí ṣe GMO mo rí fruit mi náà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ mi love yín bá mi salam mi love yín gan àwọn náà máa ń sọ mi love yín lẹ́kọ̀ọ́ àbí mi love yín. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ló dé ṣé wọ́n fi owó ṣe wọ́n nílùú wa ní àwọn Russia àti other European countries ban GMO yìí wọ́n sọ di criminal offence tó bá gbé GMO wọ̀lú wọn torí pregnant women ò gbọ́dọ̀ jẹ́ why tí ìlú wa fẹ́ gbàbọ̀dẹ̀ fún wa báyìí ẹ̀yin àgbà ìlú ẹ dìde o yóò dáa fún ìmọ̀ mi mo gbádùn kọ́mẹ́ǹtì yín mo rí àwọn interjection bẹ́ẹ̀ mo rí full stop bus stop mo rí kọ́má wọ́n tẹ lọ́ọ̀bù sí mo sì fẹ́nu bẹ́ẹ̀ náà ni Lajalawal wọ́n ní ẹ má dá Jonathan lẹ́kun o ẹ jẹ́ kó lọ sí ẹlẹ́yà tó kù nípẹ̀kun ayé rẹ̀ ojàre wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan ọ̀pá ni wọ́n ní ẹ filẹ̀ wọ́n ń gbòòrò mádìyẹ rẹ̀ lọ́wọ́ kú ni ó ní wọn jẹ́ kóun ráàyè ràkìtàn rè jẹ́ ó dáa adìyẹ náà mọ̀ ń tọ́jú ń tọ́mù ó lóun ràkìtàn ó ní dandan ni agídí ló ti bọ̀ ló dáa àsàndódì ọ̀nbẹ ọ̀rọ̀ Jonathan náà ni mò ń kí i fún. Àtìmọ́ mi olórí Sadélótò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ mọ́ mi kí Olúwa bá wa fi wàhálà àti ìdààmú kún ayé àwọn olóṣèlú Nàìjíríà bẹ́ẹ̀ ni tí wọn ò jẹ́ àrójú ráàyè kí a lè rí ọ̀nà lọ àmín lórúkọ Jésù. Freedom for CSI Osha is not a criminal Yorùbá nation no going back àyà ìmọ̀dóye eré wọn tẹ love sí àti nǹkan panu wọn sọ̀wọ́ sókè ìka méjì bíi tàwó lọ́wọ́ ṣùgbọ́n àwọn olóṣèlú tabarí lè tínú rẹ̀ dáa torí irú àdúrà yìí gbogbo olóṣèlú kọ́ ni ó bá Natasha olóṣèlú gidi lòun àbí mọ́ mi so àdúrà yẹn fún àwọn olóṣèlú ọ̀bà yìí jẹ́ wọ́n pọ̀ lóòótọ́ ju àwọn èèyàn gidi lọ. ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Victoria Adéríbigbé wọn ní ẹ̀kọ́ ètò Ọlọ́run máa tún àṣírí wọn àṣẹ wọn tẹ lọ́ọ̀fù ṣe àti nǹkan panu. Ìyá Jésù mọ́ mi dáadáa mo ti ń dóde yìí wọ́n ní that nation is impossible oríṣiríṣi sá lójoojúmọ́ ara wọn ló wà yóò yí wọn lọ́la. I greet you ibà ìròyìn capital letter náà fi kọ́ mọ́ mi mo bá búbú o mo ní wá yín tí ẹ wá Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o ògo Ọlọ́run ó mọ̀ yọ lára yín o. Ibà akọrin wọ́n tẹ lọ́ọ̀fù sí mi. At Kẹ́hìndé wọ́n ní Bobby mi it is true what these two men spoke on the Minister of Aviation and NCA. I have been sensing this. Yemisi Maxwell, Houston, Texas. Mọ́mi, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Ṣé rí àkóbá náà máa ṣe fún Nàìjíríà níbi tó ti ń daṣọ ẹ̀tẹ́ bora wọn? Wọ́n ń faṣọ ẹ̀tẹ́ Nàìjíríà yà ni ẹ fi wọ́n lẹ̀.
báàmì Lámìdí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò ọlọ́run ní tò ọmọ kóòtù òjìire ọmọ Ìwó tí kò ní ilẹ̀kùn ọmọ ọba Tolúmirin bẹ́ẹ̀ ni kí alálẹ̀ dìde ẹ bá wa pàṣẹ àṣìṣe fún gbogbo àwọn ọ̀tá Yorùbá nation àṣẹ wà á ilẹ̀ Yorùbá ṣetán àti lọ Yorùbá nation no going back. Báàmì Ọládéwálé wọ́n ní ǹjẹ́ àwọn ọmọ ìlú Nàìjíríà mọ ọ̀nà àti dẹ́kun ìwà ìbàjẹ́ ń bo ọgbọ́n káfẹ́ránṣẹ́nu káwọ́ àti ìhàn gan-an ń gbé sáwọn olóṣèlú wọn lẹ́yìn jàre àti ìlà ìlò tí àwọn ọ̀gárá ọlọ́ṣà olóṣèlú kó gbogbo ará ìlú sí àwọn ará ìlú ló fẹ́ bẹ́ẹ̀. At Saliba Kare wọ́n ní what is he going to do to get 30 million pounds in 6 months? So fẹ́ gbógun olóró ni àbò fẹ́ ṣe fraud kí mọ̀ ṣe pounds 30 million naira ní sọ ní Nàìjíríà. Mọ́mí Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington lógo yín mo mọ̀ Mr. Oníṣe olójú kò mú òlọ́kọ gbogbo abo ẹ jọ̀wọ́ kí ni wọ́n fi ń pásípọ̀tù wa ṣe ní ilé ìtajà o èmi náà rí mo lò ó dà pé bóyá ó ní kíní nú bóyá ó ní kíní tó máa ń wà lórí ATM yẹn kíní slot kíní bóyá ó ní inú ìbàdá o. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ dọ́dọ̀ mọ́ mi Mabel Akínbọ̀bọ̀ láwọn ní ẹ̀kú ọjọ́ mẹ́ta Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi mo miss yín o àti àyà ayún yíyún mi gan Olúwa darapọ̀ mọ́ yín o ọgbọ́n Olúwa kò ní dágbére fún yín àmì o àáfi wọn pa wẹ̀dẹ̀ no election Nigeria I have said it several times bẹ́ẹ̀ ni mọ́ mi. at mọ́ mi Amíge wọ́n ní tí ọ̀rọ̀ Fáyọ̀sé bá jẹ́ òótọ́ wọ́n ti fẹ́ dá wàhálà sílẹ̀ ní Èkìtì nìyẹn o Ọlọ́run yóò dá sí fún wọn o Yorùbá nation no going back mọ́ mi ẹ̀fọ́ lọ́nlẹ̀ ẹ má jẹ́ kọ́ lọ́n bọ́n dá sí. a ní nǹkan ó ṣẹlẹ̀ káwa ráàyè lọ kó ṣẹlẹ̀ sí wọn kó ṣẹlẹ̀ sí gbogbo àwọn olóṣèlú yẹn káwa ráàyè bá ti a lọ Tinubu mọ̀ ráyè tiwọn tí ó ṣe fún wọn wọ́n ṣe mọ lógo olódò dẹ ni àwọn tí ò mọ̀ tẹ́lẹ̀. bẹ́ẹ̀ náà ni mọ́ mi mo ti lọ́lá kọ́mọláfẹ́ wọn ní Fátóyìnbó kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́ ìpè bàbá wa Àpọ́sítélì Babalọ́lá kì í ṣe ìpè owó àti àgbèrè bíi ti àwọn pásítọ̀ ìkéèsìn yìí wọ́n mi sọ kò ń gba ọ̀rọ̀ ó ti fi ẹnu kọ kò lè tọrọ ìdáríjìn lọ́dọ̀ Ọlọ́run Bobby kó lọ tọrọ ìdáríjìn lọ́dọ̀ Ọlọ́run Bobby ìwà àtàyà ò ní sísọ àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí òwúyẹ́ lọ́rọ̀ àmì mo tún gbé tó àdúrà mi bàbá àdúrà náà ti fún mi. Bíbélì tí a gan sọ ó ní he who that will keep his life must first keep his mouth. mọ́ mi mo súnmọ́lá olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ lọ sọ́ra yín o pẹ̀lú bó ṣe ń sojú sí gbogbo àwọn obìnrin lọ́jọ́ mẹ́ta yìí. ọ̀tọ̀ ní ti pílọ́ọ̀tì àwa ò ní gbà rárá o dàrọ̀ mọ́ mi. mọ́ Victoria Bàdéjọ ẹgbọ́ wọ́n ní Nàìjíríà ẹ̀mí ló mú kí ọ ẹ̀mẹ́ta náà pé Nàìjíríà when are we going to get it right mú bo Yorùbá nation nìkan ni right wa why beating people at the polling booth àfi sùúrù Nigeria is a zoo country àyínà ti rí vote rigging from left and right and center wọ́n fi ń ṣe bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Yorùbá nation no going back Davido ride on with this salary payment kó wọ́n san salary lọ́ntì wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu ọ̀gá o responsibility Ọ̀ṣun ó ti di ti Davido bẹ́ẹ̀ náà ni at Ọláyínká Rukayat wọ́n ní òbí ẹkú iṣẹ́ takuntakun ojú kò ní tiwa láṣẹ Èdùmàrè àṣẹwà Èdùmàrè àtúbọ̀dá Ayífẹ́lẹ́ nínú Èdùmàrè àmú gbogbo àwa ọmọ Yorùbá pàtàkì dé ilẹ̀ ìlérí wa o orílẹ̀-èdè Yorùbá ní kíákíá àmín àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa àmín àmín àmín. at it's me Farida wọ́n ní water bottle ambassador abẹ́ẹ̀rí bọ̀dá wá sí nọ́mbà wọ́n tẹ love rẹpẹtẹ àti nǹkan panu we love you too ìmí àtàyà. mọ́ mi mo ti lọ́lá kọ́mọláfẹ́ àwọn náà ń protest ń bí wọ́n ní ọkọ̀ òpèké ọ̀páká wá sí màmá a ò ní gbà kí o fẹ́ obìnrin yẹn o lójú arédè lásán ni o ó lè mọ́ níwà ọmọ sì sọ̀rọ̀ pé ibi ẹni tó níwà o orílẹ̀-èdè yẹn ti wọ one chance yóò ibà ambassador ayọ̀ ní tiwa títí láíláí àmì Èdùmàrè Bobby à ń gbádùn rẹ o èmi náà ń gbádùn yín Ọlọ́run gbádùn gbogbo wa Yorùbá nation no going back ó dìgbà tí n bá fi ọmọ yẹn lè yín ṣe. àtàdéròǹkà yẹn sọ́lá mo tún pàdé yín bí wọ́n bú sẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìyàwó yín kú rọ̀jú o kí lẹ rí o ohun yín gan ẹ ti jó ohun mi wá o wọ́n ní ohun yín gan ó tó mú obìnrin máa pọ̀ lórí ìròyìn yìí Ọlọ́run ló pín ẹ̀ wá ojú mi sáàrin obìnrin ló bí mi
wọ́n ní olóhùn iyọ̀ ọlọ́run lójú ó dùn ọlọ́run yọ yín pé àwọn ọmọ ìtàló kò gbọ́ yorùbá àwọn ìyàwó yín ìbá pọ̀ jù báyìí lọ abẹ́ẹ̀rí ṣé pé àwọn ìtàló náà ò bá darapọ̀ àwọn kọ̀ọ̀kan náà wà ń bí bẹ́ẹ̀ ni wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ayọ̀ ní o from USA àwọn arábíṣẹ́ mi kan wà ń bí wọ́n wò pé ìwọ bọ̀bọ̀ yìí you are a star o you are a star in your country wọ́n gbọ́ nǹkan kan kó sáwọn wò mí tó bá di abá débi iṣẹ́ báyìí pàápàá jùlọ weekend táwa yìí ó di Monday wọn á rojọ́. àti ó pọlá with evangelist olúbùnmi wọ́n ní ibà kọrin bẹ́ẹ̀ ṣe ń kọrin yẹn ni ara mi ń ṣẹ́ gírì ẹ̀mí mímọ́ ẹ̀mí fẹ́ sọ̀kalẹ̀ àdìmú ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ṣeun wọn bó sì jó wọn jó lọ wọn mú etí aṣọ wọn mo ní kẹ́ ẹ jẹ́ kí a lọ gbé ilé iṣẹ́ orin kíkọ kalẹ̀ a ó pe àkọlé ábọ̀mù kìíní ní ìdílé aláyọ̀ wow wọ́n ti love ṣe ó dáa a kò rántí ìdílé aláyọ̀ ọ̀rọ̀ ẹ ti sọ sáfẹ́fẹ́ yóò sì rí bẹ́ẹ̀ láìpẹ́ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ́ ọmọ mi Elizabeth Oyèníyà wọ́n ní ọ̀bẹ ní bọ́bí èrè àmọ́ mi ló jẹ sáà ó dà pé áńdù méjì lẹ̀ ń lò ìkan ní membership lórí àbí wọ́n ní ibà oníròyìn àgbáyé you sing my favourite song today we bless God for the gift of life nǹkan tá a ní gbà ní olówó tálíkà ní a ti kọ́ wọ́n tẹ love here from Dallas Texas happy Sunday to us all mọ́ mi ló jẹ̀sà mẹ́rin wá ẹni tí o bàbá yà gbé màmá rẹ̀ náà dá sí. mọ́ mi Olúfúnkẹ́ Bájímọ́lú mo ti mí sí yín o ẹ má bínú àwọn ò béèrè yín mo jẹ̀bi ilé ẹ má bínú wọ́n ní Bobby àwọn tí mi ò béèrè pọ̀ irú wọn mi wọ́n ní Bobby ṣé orúkọ tí ọmọ NYSC pé Tinubu kọ́ ni ó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìwà rẹ̀ báyìí kí ló kọ́ tó pé hàn náà terrible mo ti rántí ṣé ó ti terrible ni kò tí ì terrible mọ́ mi ẹja ní sùúrù yóò terrible jù báyìí lọ fún wọn ń gbogbo wọn pátápátá wọn ò mọ nǹkan kan wọ́n ń fi ọ̀rọ̀ Sunday Igboho sí i. ó rẹ káàbọ̀ padà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sáà yá sẹ́yìn dáadáa balẹ̀ yín olólùfẹ́ wa nù o ìtẹ́yìn náà ti mọ́ gbóhùn sókè tá a ti ń gbóhùn yín nù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa wá nǹkan panu àti nǹkan olómi tútù nǹkan ẹlẹ́rìndòdò gbogbo ń tọwọ́ yín bábà kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjíjà kí wọ́n á mọ gbé yín dé gbogbo tá a ti mẹ́nuba gbogbo bí tá a ti dami sí ká lè tẹ̀lẹ̀ tútù báyìí o báyìí ẹ̀ bá yọ bọ́ bá dilẹ̀ ẹ̀ wọ́n bá ń pín kó kálí kó kákó ẹ̀ mọ́ bá kọ́ ìmọ̀ràn yín sábẹ́ comment section kò mọ́ ju 5 lines lọ kẹ̀sì mọ́ kọ́ clearly ẹ̀ mọ́ kànjú sẹ́ǹdì ẹ̀ rí i pé ẹ tuntun wò dáadáa kó mọ̀ sí mistake ń bẹ̀ kó lè yá geere fàáyá náà láti rí nǹkan kan ibi tó yẹ kẹ́ ẹ fi bus stop sí ẹ fi bus stop sí full stop nìyẹn ibi tó yẹ kẹ́ ẹ fi kọ́má sí ẹ fi kọ́má sí. ó dá o alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa lórí ọ̀rọ̀ àwọn oní politics láti bẹ̀rẹ̀ o ọ̀rọ̀ ń jọra wọn àáfàá sọ̀rọ̀ òjòkù Canada sọ̀rọ̀ ẹ wá wo sóò tí Nàìjíríà ṣe lánàá INEC ẹ̀wò so INEC nìkan kọ́ ló lẹ̀bi o ẹ̀rí gbogbo tá a fi hàn lánàá àti ìbọn àtàdá àtọkọ́ bí ẹni pé wọ́n fẹ́ lọ jagun bóun náà ṣe ní fi terrorism lọ̀ wọ́n orí gbogbo lẹ́tà gbọ̀nàgbọ̀nà tíjọba Nàìjíríà náà kọ̀ ọ̀dà abẹ́ àwọn náà dífẹ́ǹdì ara wọn ni ṣùgbọ́n wọ́n ní bí kú bá ń pa ojúgbà ẹni òwe ní ń pa fún ni òun níjọba Nàìjíríà fi ṣe nítorí wípé kì í ṣe ìjọba gan-an tẹnu àbùkù bà ṣùgbọ́n ẹni tó ń ṣèjọba lọ́wọ́ ọ̀tọ̀ nìkan ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ọ̀tọ̀ nìkan ní àwọn olóṣèlú wọn adarúkọ ẹgbẹ́ méjì nígbà tí ìṣẹ́gbẹ́ méjì ló wà Nàìjíríà Labour wà ń bẹ ADC wà ń bẹ àwọn ADC kan yìí ọ̀n tí wọn ni wípé kò tán bí ò tán ṣùgbọ́n àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ federal government pé kí ni tiyín gan yẹ́yẹ́ wọ́n pé APC ló ń ṣe ìjọba ni àwọn làwọn ti gbàgbé wọ́n wá sọ wípé ká ní ẹgbẹ́ Labour tàbí ẹgbẹ́ ADC coalition náà fi ẹ̀sùn kàn wọ́n ní ṣèjọba máa dá sí tí ò sẹ́gbẹ́ APC ń bẹ pé kò tiẹ̀ jẹ́ PDP nìkan ká wọ́n fi APC sí wọ́n ní ṣèjọba máa dá sí wọ́n lémi ò mọ̀ àwọn náà lè dá sí torí tó bá ti bá ojú ó bá imú náà nù wọ́n ní ẹ fi wọ́n lẹ̀ wọ́n á yanjú ọ̀rọ̀ ara wọn ṣùgbọ́n ìṣe wọn gan fara hàn ẹ̀yin náà wo ohun tó ṣẹlẹ̀ à ń tó ń ṣe ìdìbò bíi náà ló dífá fún Ọ̀gbẹ́ni Rauf torí kò yọ wọn náà fẹ́ sọ lóko pa àti pure water àtòkò àti nǹkan míì àti bọ́tù wọn náà ń jùlù ní Ṣàgámù o wọn ní ló ṣe pariwo síta wípé wọ́n fẹ́ pa òun o àwọn kan kọ́kọ́ rò pé bóyá irọ́ ní ń pa bóyá it's just a false alarm ṣùgbọ́n ó ju false alarm lọ àwọn tó sojú wọn ní òótọ́ ni o wọn náà fẹ́ pa o kí wàá ní agbẹnusọ rẹ̀ agbèfọ́ba rẹ̀ ń sọ jẹ́ agbọ́ntán sọ tí wọ́n sì ń tọ́ka sí àwọn kan lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu pé lọ́jọ́ kan ẹ sọ̀rọ̀ báyìí lọ́jọ́ kan ẹ sọ̀rọ̀ báyìí pé kí ló fẹ́ fà á sẹ́yìn rẹ̀ wà ń díẹ̀ ní loyalist of the National Secretary
of the African Democratic Congress ADC ẹ mọ̀ pa Aregbe ti wà láàrin wọn ẹ sì mọ̀ pé amúrìnkan wá fún yín lánàá tí wọ́n sọ́mọ̀nù Ìbànjí gẹ́gẹ́ bí Isaac Fayose ṣe sọ wípé wọ́n sọ́mọ̀ ìsàfihàn pé Fáyẹmí sì lóhun ò ní nǹkan kan ṣe pẹ̀lú ADC àwọn ará bí wọ́n mọ géèmù ṣe rí ìròyìn kan tá a gbé lọ́jọ́ sí tó fẹ́ tàbá Sanwó-Olú náà Ọlọ́run ló yọ gbó wọn kùrùkẹrẹ wọn. Wọ́n ní loyalist of the National Secretary of the African Democratic Congress Ogbeni Rauf Aregbesola wọ́n ló ti kébàjarì síta fún àwọn Nàìjíríà lórí ìgbésẹ̀ kùrùkẹrẹ pé wọ́n fẹ́ pa òun o. Wọ́n ní the loyalists who spoke under the Aregbesola endorsed Omoluabi Progressive said the plotters had begun what they call the anatomy of ìpànìyàn nínú politics pé politics náà fẹ́ fi bójú against the former minister of Interior and the former governor of Osun State. Wọ́n ní àìpẹ́ yìí náà ọ̀sẹ̀ tó kọjá wọ́n ní we have witnessed a disturbing escalation of incendiary remarks veiled threats and direct state-backed action targeting his person. Wọ́n ní olówó ìjọba nù ọ̀nà àlẹ́gbọ́ tó sọ èmi kọ́ mo kọ́ state-backed actions wọ́n ló lọ́wọ́ ìjọba nù. Taken together, these developments raise genuine fears that a sinister agenda is being orchestrated to silence him permanently under the guise of politics. They allege in a statement signed by the spokesperson and organizing secretary of the group, Oluwaseun Abosede. Abosede, in a statement, nínú kéde tó fi léde ló jẹ́ kí gbogbo oníròyìn mọ̀ wípé there was a coordinated attempt láti pa Aregbesola nítorí political independence ẹbí tá à ń lọ gangan rèé wípé ó ti gba òmìnira ṣùgbọ́n ọ̀gá rẹ̀ ò fẹ́ fún lómìnira àwọn èèyàn ló dalẹ̀ ni. He referred various verbal attacks of the ADC scribe and the recent prevention of the former minister from attending a campaign rally in Ogun State. Mo ti sọ lẹ́ẹ̀kan ó ní to what he called a state-backed plot. Ó ní August 2nd ó ní èèyàn kan fi ọ̀rọ̀ kan sórí ẹ̀rọ ayélujára lórí social media through the amplification of posts by journalist Mayor Akinpelu endorsed by presidential spokesman Mr. Bayo Onanuga ọ̀nà fẹ̀sùn kan wípé ó suggest that Aregbesola will face dire consequences for his political independence. Yẹn tán àti ìfún ní freedom ọmọ tán àti ìfún ní yọ̀ǹda tó ń rè gbà yọ̀ǹda. He wrote in that infamous article inter alia no man could repay good with evil and get away with it. Wọ́n ní ìdúnkokò ló bọ́ sí lọ́dọ̀ àwọn wọ́n náà sì mọ ẹ̀ǹtẹ̀ ń bá wí. Wọ́n ní the rhetoric intensified on August 14, 2025 níjẹta àbíjẹrin when journalist Gbonka Ebiri openly called for Aregbesola to face the wrath of Yoruba land and branded him a sellout ọ̀dàlẹ̀ who must be made an example of every jófin. Such incitement to violence has no place in civilized democracy. Báyẹ̀ pé lóòótọ́ ló sọ k'Aregbe yà mọ́ sálọ s'Aregbe lè sá fún wọn sá òun náà ti fìgbà kan jẹ́ igi lẹ́yìn ọgbà wọn ṣùgbọ́n àwọn èèyàn ń pariwo lé Aregbe lórí pé ọ̀dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ balẹ̀ kù ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ṣùgbọ́n àmọ́ tí tó dàrin wọn rú o àmọ́ ìmùlẹ̀ wọn o ìwọ tó bọ̀n jẹ tó bá wọn mu tó ń dá sọ́rọ̀ wọn kí ló dé tá a mọ̀ ṣe báyìí náà mo ráwọn ọmọ Yorùbá nìsàn kan náà tó ń bu Aregbe lórí ọ̀rọ̀ wọn àti Olódòdẹ kí ló kàn yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá bu lórí ọ̀rọ̀ pé òun ló gbé kinní fún àwọn wò àṣìyàn ọba tàbí tẹ́ ẹ bú lórí àwọn ọ̀rọ̀ míì agbọ́ yẹn lórí relationship òun àtààrẹ Tinubu kí ló kàn yín bẹ́ẹ̀ what is your ọ̀gá wọ́n ní the venue was vandalized, the equipment seized. Wọ́n ní wọ́n bà venue yẹn jẹ́, wọ́n bà equipment àwọn jẹ́, wọ́n tún jàgbà. Aregbesola himself was obstructed from accessing the event. The attempt by the police to downplay the incident only deepened public suspicion. Wọ́n nítorí pé àwọn ọlọ́pàá wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá náà sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn èèyàn wà ń bẹ̀ kí l'Aregbe náà lọ sí ní Ṣàgámù. Wọ́n ní ó lè ṣe ẹ̀lẹ́ńbẹ̀hùn sí àwọn tó fẹ́ ṣe ìdìbò. Ẹ mọ̀ pé gbogbo everywhere kan náà ti ń dìbò. Mo rò pé wọ́n dìbò ní constituency tiẹ̀ ló ṣe wá lọ sí Ṣàgámù pé jẹ́kùn lọ fún wọn support. Àwọn yẹn bá yarí pé tán fi rí
pé ó fẹ́ wá bà nǹkan jẹ́ gbogbo ẹ sì mọyì àwọn tán mú lánàá mo gbọ́ pé àwọn chairman PDP níbì kan chairman APC níbì kan àwọn èèyàn ńláńlá náà bá àpótí ìbò BVA lọ́wọ́ wọn bivas jàre ní BVA wọ́n wá ní ó ti ń fojú hàn gbangba pé pattern ọ̀nà tí wọ́n fi ń coordinate àwọn àtáàkì wọn yìí nípa ọ̀rọ̀ sísọ tó sì ń sọnú ọ̀rọ̀ wọn wípé àwọn làwọn wà ní gọ́ọ̀mẹ̀ntì pé àwọn ò fi ojú Aregbe gbolẹ̀ àwọn ò fi jófin imagine ọ̀rọ̀ ìtóbi lóòótọ́ o ọ̀rọ̀ ìtóbi o he should face the wrath of the Yoruba land because wọ́n pè ní sell out who must be made an example ọ̀rọ̀ ìtóbi lóòótọ́. ó tẹnu àbùkù lu bó ṣe ń dún kòkò lu Aregbe náà sì ṣẹran rírọ̀ o ṣé Aregbe wà àgbà kan ṣéun bíi Bọ́lá Ìgè kò ní gbà. Those behind this plot must desist immediately. The safety, dignity, and political rights of Yoruba leaders must not be sacrificed on the altar of opportunism. Wọ́n dárúkọ Yorùbá nation bẹ́ẹ̀ àmọ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní we call on well-meaning Nigerians to take note of the rhetoric and urge the relevant security agency to ensure that democracy is not desecrated by ìdúnkokò, intimidation, àti ìjà. Meanwhile, the Osun State Police spokesman Abiodun Jelabi told our correspondent that the command was not aware of any planned attack on the ex-minister. He said, to the best of our knowledge, we have not gotten any report about that. I will confirm if there is anything like that. Ibo náà ti wá dárúkọ Yorùbá nation. Bí tó ti dárúkọ Yorùbá nation lélẹ́yìí. Wọ́n ló sọ pé he condemned the threat ìdúnkokò, saying the Yoruba nation must never allow intimidation and violence to replace healthy political contest. Wọ́n ló ní sometimes ago, a long time ago, ń sọ story wípé Sunday Igboho bàbá wa dáadáa Chief Sunday Igboho ṣàpé wọ́n sọ̀rọ̀ kan wípé ẹ̀ ń bá dalẹ̀ ilẹ̀ ó mú wọ́n ní ọ̀gá àwọn ní ń bá wí wọ́n l'Aregbe ní ń bá wí mọ́ ni wọ́n lẹ́lẹ́fọ́ òun ní o ó lẹ́fọ́ òun ìṣẹ̀fọ́ àtàn sọ́tì ìbí ọbọ̀yẹ àtàn ló ti fẹ́ ẹ̀fọ́ rẹ̀ àbákùrọ̀ ṣé rí àwọn ará bíi tí wọ́n bá ti jẹ tán wọ́n máa wá ibi tán máa darí ajẹ́kù wọ́n máa wá ibi tán máa dá sí kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ bẹ́rù bá ń bà kórè ìbá ẹni tán jọ ní iṣu papọ̀ kí ló kan Sunday Igboho nínú pé Yorùbá agitator méde kìíní kan níbo jẹ́ pọ̀wọ́ wọn ò mọ̀ ọwọ́ gbogbo wọn ò mọ̀ náà gbogbo ẹ̀ orí Sunday Igboho lè fẹ́ dà sí Sunday Igboho tí ò sì lé láti jọ ẹ tún ti wá ń kófì rẹ̀ ní ìsìn ẹ tún bínú orí ẹ fi ń fìlà dé dodo ẹ ṣera yín pa torí bẹ́ẹ̀ bá ti gbà fún ẹni tí òòṣà òkè gbélẹ̀ wípé ṣé ká mọ́ sọ̀rọ̀ jù lórí ẹ mọ̀jà sọ̀rọ̀ jù lórí ẹ jẹ́ kọ́ wọn bára wọn fà mọ́ mu ti Sunday Igboho mọ́ o àbíọ́ ni o. ọ̀dọ̀ àwọn ìjà sọ tí mo fẹ́ sọ ẹ já kó ń bẹ́ ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ àjọ EFCC níbi tá a ti gbọ́ wọn ní ọwọ́ ti bá àwọn olè kan wọ́n ní the Economic and Financial Crimes Commission EFCC ti rí owó tó jù ní o tó ju 5 billion naira àti $10 million gbà padà lọ́wọ́ àwọn kọngílátọ̀ àti àwọn òṣìṣẹ́ ìjọba kan tí wọ́n ní wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù lórí iṣẹ́ turnaround maintenance tán náà fẹ́ ṣe ní orí àwọn rìfàìnẹ́rì mẹ́tẹ̀ẹ̀ta nígbà kan orí ti Pọ́tà orí ti Kaduna àtòrí ti Warri wọ́n láwọn kọngílátọ̀ àwọn contractors wọ́n láwọn target lókè ẹ̀yin náà gbé fún àtàwọn òṣìṣẹ́ ìjọba ẹ mọ̀ gbọ́ $10 million lọ́wọ́ òṣìṣẹ́ ìjọba kì í ṣe náírà o dọ́là náà bá lọ́wọ́ wọn àwọn kọngílátọ̀ 5 billion wọn ló ti ẹ̀dá bẹ́ẹ̀ àwọn contractors ló máa kó bá wọn because wọ́n ń fi contractors yìí lọ́ndà ó lè jẹ́ 50 million náà fẹ́ ṣe kínní yẹn wọ́n á ní kankan 100 million contractor mọ bí ó ṣe transfer 50 million sí wọn contractor náà tún wá ní ṣiṣẹ́ wọ́n ní bẹ́ẹ̀ náà látún yọjọ́ pé anti-graft agency wọ́n ní wọ́n tún ti ṣiṣẹ́ takuntakun pé tí ó bá fi di ọ̀sẹ̀ tí ń bọ̀ wọ́n láti gbọ́ pé wọ́n tún ti gba another 10 billion naira lọ́wọ́ èèyàn mi àti $13 million wọ́n á ti rí gbà tí wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé àwọn kọngílátọ̀ iṣẹ́ àwọn ni wọ́n ń gbéṣẹ́ yẹn gan-an fún pé táwọn yẹn tí ọwọ́ bá ti bà wọ́n ọwọ́ ó bá àwọn tọ́jọ́ ń jí owó yìí. Bẹ́ẹ̀ la tún gbọ́ pé alága EFCC Pásítọ̀ Ọlá Olúkóyèdé gangan ló ṣáájú
ogun yìí lòdì sí àwọn tó sowó rìfàìnẹ́rì yìí mọ̀kùmọ̀kù pẹ̀lú bí inú rẹ̀ ṣe rú sókè pé inú ń bí pé sí ẹ̀yin lẹ bà ayé nàìjíríà jẹ́ as far as refinery is concerned. ẹ̀yin lẹ fi àjọ ọmọ nàìjíríà wọ́n san owó subsidy títí àṣẹ̀yìn lẹ jẹ́ kí nàìjíríà rójú ráàyè lórí ọ̀rọ̀ epo. wọ́n ní inú bí wọ́n ní fúnra rẹ̀ ó fi gbogbo iṣẹ́ yòókù lẹ̀ wọ́n lóun gangan ló léwájú nínú ogun eléyìí. ẹ ní pàtẹ́wọ́ fún wọn. so eléyìí náà ni ó tún wá mú adé ọ̀dọ̀ ti bàbá Ọbásanjọ́ níbi tí àwọn amòye tó ti ń tẹnu àbùkù lu ìgbésẹ̀ àti ìkéde tí iléeṣẹ́ Ọbásanjọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí EFCC àjọ EFCC tí wọ́n kọ̀ wọ́rìn lọ síbẹ̀ tí wọ́n rè mú àwọn kan ń bẹ̀. ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ Ọbásanjọ́ ń béèrè fún owó ìtanràn, owó ìgbàmọ́bìnú, owó damages wípé ó yẹ kán bùn àwọn gbọ́, ó yẹ kán tàwọn lólobó, káwọn sì prepare àwọn client àwọn lẹ̀ wọ́n ní rárá, wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ agbófinró bá wọn ní èrè ìbéèrè lọ́wọ́ ọ̀gá yín mo ló lágbára o. wọ́n ló yẹ kí iléeṣẹ́ Ọbásanjọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ EFCC ni pé ọ̀gá wọn náà ló kúkú dá sílẹ̀ pé a house stand against itself shall not stand. àyà bá bú sẹ́rìn-ín ó ní wọ́n fẹ́ fi ayé hàn Ọbásanjọ́ ni wọ́n fẹ́ fi hàn pé bàbá ò lágbára kankan mọ́. ṣé gbogbo àwọn tí bàbá gbalé wọn ní Kòròdú àti nbòmí ṣé gbogbo wọn ni bàbá yìí ń fọ́ọ̀mù kan tó gbé búdòsà lọ síbẹ̀? mo láàyà kí ló kàn nú ọ̀rọ̀ kí ló tún kọ̀rọ̀ kìíní ń bẹ kí ló kọ̀rọ̀ Ìkòròdú bẹ́ẹ̀ bí náà mọ ibì kan Kòròdú ń bẹ̀ ní rédíò ní Èbúté ilẹ̀ yẹn mọ̀ fẹ́ wọ́n rágbà yìí ká ní bẹ́ẹ̀ náà ti rédíò ṣé rédíò Nàìjíríà ló wà nínú bẹ̀ yẹn àbí kíni? Ọbásanjọ́ ló ní gbogbo bẹ̀ wọ́n búdòsà àwọn ilé kan àwọn èèyàn sunkún àwọn èèyàn ké tẹ́rí bàbá Ọbásanjọ́ tó bá tó ti ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wọ́n rí ìṣẹ̀lẹ̀ káàkiri o tí àwọn àtẹ́ndíẹ̀lì àti EFCC tó ń bọ̀ sílé àwọn èèyàn o tó ń wá àwọn ọ̀daràn kiri o. Ọbásanjọ́ ò sọ hárí wọ́n wá sí délé rẹ̀ ọjọ́ ẹ̀san ló ń ké ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn amòye tán analyse ẹ̀ dáadáa wọ́n fún oníkálukú ń tiẹ̀ wọ́n ní iléeṣẹ́ Ọbásanjọ́ wọ́n ná mẹ́hẹ̀ wọ́n tàṣe àgẹ̀rẹ̀ nínú pé wọ́n ń retí kí odidi àjọ EFCC institution ní EFCC báwo tí yín ṣe jẹ́ ọ̀gá yín ò sí ní kinní mọ́ táwọn àtàyín lólobó gbà tó yín wọ́n wà lábẹ́ ọ̀gá yín gan-an Tinubu rìbádù wà lábẹ́ ẹni tó jẹ́ aláṣẹ ẹ̀bẹ̀ èèyàn mélòó náà ń ta lólobó ṣebí lábẹ́ ìṣèjọba rẹ̀ Ọbásanjọ́ Tinubu rìbádù ṣe jẹ́ olórí àjọ EFCC ṣé bó wà lára ọ̀rọ̀ tán ló sọ ńgbà náà tó fẹ̀sùn kan ààrẹ Tinubu tí ń bá ṣiṣẹ́ ní ìsìn ọmọ náà láàrin sí náà èmi rò pé Nuhu rìbádù yẹn gangan náà bá fi ṣe olórí àjọ EFCC kan wá fi ṣe pàṣán fún ọ̀gá rẹ̀ ẹ bá ń tẹ̀sí ní abẹ́ ẹja gbọ́ lẹ́nu àwọn tí òye ọ̀rọ̀ yìí dáadáa wọ́n lẹ́sàn ló ń ké. I follow that story closely and let's even start. Obasanjo created the EFCC. When he created the EFCC, when they started, they went after the advanced fee fraud guys before they started doing all other fraud-related cases. So the question I would ask, if Obasanjo were in office and the EFCC go to raid places and arrest suspects, would this hue and cry be entertained? The answer is no. EFCC had come out to say, no, these people are going to be charged. The question I expected the Obasanjo Library to be asking is, this matter should be thoroughly investigated, and if people are found culpable, they should be prosecuted for their crime. And I do not know if there is any special. Being a former president's library does not exclude it from being assessed if the premises is being used for any crime. That's the first thing that we should establish here. And so, if people who are alleged to have committed crime and using the place as a cover-up, then I think, apart from the fact that it's a place that is reverent, is a place belonging to a former president, I think the Obasanjo Presidential Library Office should have been the one to even invite EFCC to say that there are people whose source of income, people of questionable integrity and character are coming to hold parties here. So we want you to come profile them and not to use the place as a shade. So what it means now is that if anybody commits crime, just go and hold yourself up there in the hotel in Obasanjo's library, and then automatically you enjoy immunity and the area becomes a no-go area. Do not like the fact that people begin to introduce politics so that it's a witch hunt. Is Obasanjo a candidate? Is Obasanjo contesting election? Obasanjo has supported candidates opposition in this country. And I do not think that if a hotel within the premises of a library is being used by people who are suspected to have committed fraud, and an agency of government duly recognized
to investigate such matters goes there. They don't need to be to announce they're coming, because if they do. Now, I was going to ask you, should the EFCC probably have written to the management of the library that they wanted to raid the place, because that's what the management of the library is saying, that they were not informed and all of that? What the management of the presidential library should be doing henceforth, anybody that is coming to hold party in their area, they should take extra measure to profile such persons. The EFCC has no obligation to do them a letter when it is a covert operation, especially given the fact that security matters, the moment you write letters, the moment you inform, anybody who is not part of that operation, the tendency that your suspect will escape. The same Nigerians who are blaming the FCC today will be the ones to say, oh, why did you write? Why did you have to inform them? If you truly wanted to arrest them, you should have informed them. You informed them because you wanted them to run away. So other people were arrested in Victoria Island in a house with bunk beds and the rest, and kudos was given to EFCC. And now that it's Obasanjo Presidential, a hotel in Obasanjo Presidential Library, why the hue and cry? EFCC have been carrying out raids in other places, and there's no hue and cry. So the thing is, for me, these people who are arrested should be given, fair hearing. They should have their day. Anybody that is profiled, that is found not wanting, should be apologized to and possibly compensated. But the EFCC have said, well, all of them have confessed to their crime, and they are going to arraign them. So what is the noise about? Oh, they are going to sue for damages, that they had visitors, they had occasion. If you had visitors in your midst, and at the same time you're housing suspected fraudster, certainly you're going to you're inviting this kind of raid upon yourself. They say a man, somebody who carried ant-infested firewood on his head, invite termites to his house. Just the same way you say a man who tied a corn around his neck would invite hen and chicken to be his playmate. So if those people were not in your premises, if the EFCC did not get the hint that that party was holding in your premises by suspected fraudster, certainly EFCC would not have any business there. Because I've also read the statement of EFCC. They have said that these people, they were supposed to hold the party somewhere else. But because they wanted to use the Obasanjo Presidential Library, the hotel they have recovered, they decided to go there. And I think that the statement from the Presidential Library, for me, it is condemnable because of the status of the person of Obasanjo, who during his tenure created the EFCC. Everything about him should be seen to be supportive of the job, of the work of EFCC. The statement should have been different, should have been to encourage them, should have been to ensure that they have their day in court. Justice is not selective. Justice is, meted out equally. And not to be issuing statement that the OFCC ought not to have come. For me, that such a statement is it's actually laughable. And we shouldn't read politics into a clear operational job of the EFCC. The question I have consistently asked is, are these people culpable? It's just like politicians who are arrested. Tambuwa was invited for questioning. And somebody is saying that, it's because it's ADC. During Buhari's campaign, there were some people who supported Buhari who were saying that, yes, even if it is selected justice, let him come. Let him select those justices. When the next person comes, let him select those ones that are there now. So for us as a people, the question should be, are you culpable? Was your hand found in the cookie jar? If it is found, don't say because others have stolen and they went to APC and nobody's looking at them. Don't worry. Their own day will come. àbí ọ̀nà ni ọjọ́ gbogbo ń tó lé ọjọ́ kan ń tó lóhun àní ọmọ nàìjíríà ló kàn sí mi torí àwọn ni wọ́n ní kán bá wọn mọ́lẹ̀ àwọn nìkan ní kí FCC ṣiṣẹ́ àwọn náà tún ń gbèjà abẹ́wà rí gbogbo ibi tọ́rọ̀ já sí wípé àwọn ará bíi wọ́n ti níbi tó ti fẹ́ ṣe tẹ́lẹ̀ by intelligence àwọn EFCC torí wọ́n fẹ́ dáàbò bóra wọn torí ẹ̀ náà ṣe lọ sí ọ̀dọ̀ Ọbásanjọ́ náà àtàwọn èèyàn rẹ̀ náà wá garun sí máìkì àwọn gba owó àwọn ó máa ṣe o bàbá ló sì dá EFCC lẹ̀ so lọ́rọ̀ kan wọ́n láwọn EFCC náà láṣejù tiwọn náà o wọ́n ní ṣùgbọ́n nígbà tán ti wá profile àwọn ará bíi tán sì ti sọ pé wọ́n ti confess àmọ́ bóyá under duress ni o oníkálukú náà wọ́n ṣàgbé wọn lọ ilé ẹjọ́ wọ́n sì fún wọn ní right wọn láti ní trial ṣùgbọ́n nǹkan kan làyà wá ń pàkíyèsí mi sí wípé ọ̀gá mi tí EFCC bá fẹ́ mú àwọn olè àtàwọn tí ń jà lọ́fíìsì àtàwọn tí ń jà lókè lọ́hùn pé ibi tán ti máa ń náwó nìkan máa lọ pé ibi tán máa ń náwó sí nìkan máa lọ pé àìmọye club tó jẹ́ pé òru ní àwọn club kan wà tó jẹ́ wípé ó lè mọ̀ wọ̀bẹ̀ tó bá wọ́n ní membership card o àwọn secret court tó jẹ́ wípé ó lè wọ̀bẹ̀ tó bá mọ̀ọ̀yàn tó mọ̀ọ̀yàn àwọn club òhò wọn náà pọ̀ láìland wọ́n ní gbogbo obẹ̀ yẹn nìkan máa wá wọn sí tàbí kan fi standard lélẹ̀
kán má bàa ba bísínẹ́sì jẹ́ fáwọn èèyàn torí gbogbo èèyàn gbogbo àwọn tó lówó wọn tán jí owó náà wọ́n lọ club wọ́n ṣe fàájì kán má bàa kó ẹran mérò wípé kán gbé standard kalẹ̀ pé kí gbogbo àwọn tó bá ní hospitality outlet àwọn tán ní hòtẹ́ẹ̀lì tán ní gbogbo ẹ̀ pé kán mọ profile bóyá kán náà ṣe KYC alẹ́ mi gan lo hòtẹ́ẹ̀lì kan lọ́jọ́ kan tí mo lọ Nàìjíríà hòtẹ́ẹ̀lì tí mo dé sí tẹ́ ẹ bá rí àwọn ọmọ yahoo ẹ̀rù ń bà mí ni mo ti sanwó ìwíìkì lẹ̀ mo lọ gbowó mi padà ni wọ́n fún mi o mo yá pò ń bẹ́ lọ́jọ́ kejì tán bá wá réèdì ń bì and it's not a cheap hotel kábà sọ wípé bóyá ẹbí mi ò ń wá cheap hotel ẹ sì mọ bí Ìkẹjà ṣe ní hòtẹ́ẹ̀lì tó mo kúrò ń bẹ̀ ni o wípé ẹ mọ̀ kó bá mi táwọn ará bíi bá wá réèdì ń bì wọ́n àbí nígbà tí n bá kúrò tí n bá ní mo fẹ́ jáde lálẹ́ kí n kàn gbátẹ́gùn kí n kàn ṣeré jáde lọ síbi alẹ́ kí n ra súyà kó wá jẹ́ tàmí ẹlòlú ẹ̀rín sígbà tí EFCC àbí nǹkan kan dé àwọn wọn sì ń fagbónú bẹ́ẹ̀ a tún complain fáwọn kinní wọn ní wọn láwa táwọn wá látàbúrò wọn ní bá a bá ti lọ tán wọn ní àwọn normal àwọn frequent kinní àwọn rè frequent oníbàárà àwọn client àwọn tí mo gbọ́ yẹn báyìí mo bẹ́ẹ̀ mi sọ̀rọ̀. To complainants, to petitioners, also raise this. So we've also talked about the EFCC talking less and working more. So now, the same EFCC that we have asked to talk less and work more, we're also now asking them to write letters, to begin to write letters to people. That means we are blowing hot and cold from the same mouth. So for me, in all of this, Deji, it is simple. We should encourage our security agencies to do their work, irrespective of who is involved. The question should be, only one question should always be, are these people culpable? Is there any reasonable suspicion that these people have actually or are attempting to commit this crime? And the investigation should follow. And once that is done, if the offense are bailable, let them be granted bail and let them have their day in court. ẹ káàbọ̀ padà ọ̀nà lẹ́tí gbọ́ yẹn o ẹja wa lọ sórí orí ọ̀rọ̀ ti Canada torí bàbá kan ní ìhànfẹ́ sọ̀rọ̀ wọ́n ní lórí ọ̀rọ̀ ti Canada tán sọ wípé ẹgbẹ́ PDP àti ẹgbẹ́ APC tí wọ́n pè wọ́n ní agbésùnmọ̀mí ọ̀jọ̀gbọ́n ọmọ Nàìjíríà kan ti wá sọ wípé ilé ẹjọ́ náà correct ní in principle ó ti ẹ̀jẹ̀ pé wọ́n gbé sí ilé ẹjọ́ lẹ́yìn wọ́n gbé sí ìjọba Canada lẹ́yìn ṣùgbọ́n wọ́n ní ìdájọ́ tán give yẹn wọ́n ní correct in principle wọ́n wà kí ni ìtumọ̀ principle data ti gbọ́ pé correct yẹn jẹ́ pé kò yẹ kẹ́ ẹ̀ tún máa pariwo pé tán ṣe ò dáa wọ́n ní rárá wọ́n ní àlàyé wà ń bẹ̀ ọ̀jọ̀gbọ́n ìṣirè ọmọ Ìgbò nìyẹn wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ òye kan ṣé ká gbọ́ ẹja gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ wọn nítorí wọ́n ní tàn bá mójútó ọ̀rọ̀ yìí wọ́n ní íméèjì burúkú ló ń fún Nàìjíríà o wọ́n ní òótọ́ ẹgbẹ́ òṣèlú ni wọ́n tanu àbùkù bá ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú yẹn ló ń ṣèjọba lọ wọ́n ní íméèjì burúkú nítorí ọ̀rọ̀ tán ra sọ yẹn pé kò tiẹ̀ jẹ́ wípé kì í ṣe federal government náà sọ̀rọ̀ sí wọ́n ní ṣùgbọ́n ẹni tán sọ̀rọ̀ sí ló di ìjọba federal government mú. báńtẹ̀sí ilé agbára ẹja gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Recall that in 1976, the American Secretary of State was not allowed to land here by the Murtala government. Remember the speech? Africa has come of age. People wake up, express an opinion. When you blow it, quote unquote, out of proportion, it compels greater attention. It makes people realize that before anybody says anything about you, he will know that you're paying attention. Ayo, if today somebody goes to the village square and says that, look, just a small boy from one family goes to the village square and says, oh, members of your family eat soup without warming it, even when the soup is sour. Somebody can say, oh, but it doesn't matter, it's just a little boy. No, don't let that stick. Take it very seriously and people will be very careful about that. That's the angle. That's where I'm bringing that into. Now, coming to the matter of the law, the Canadian rules, we must admit that based on the criteria spelled out by the judge, that if an organization uses violence, does this and that, then it can be classified as a terrorist organization. In principle, that is correct. But you see, beyond the matter of being a judge sitting on a seat, there's what you call perception of the implications of the environment. If you say you cannot find another choice of words, I'll disagree with you. But to describe substantive parties, I mean, okay, today we say that, is it Hamas? Some of those who are dominant in some parts of the Middle East are terrorist organizations and they're running governments. So where is the kinetic arms, the bombing and the confusion arising from PDP and APC, which are classified as terrorist organizations? Where have they all bombed up? Will Nigeria still be in existence? So let us take the matter, because when at NRMG, the Reputation Management Group, the issue for us is that the reputation of the nation is not about whether you like any government or not.
It's not the government that is harassed when you go to the airport and they ask you to stand aside beside you because of your green passport. It is us. And therefore, the matter has to be taken with extreme seriousness to compel attention, to compel consideration, to all sorts that even the matter, yes, you've made the point. It's not the Canadian state that said this. But I ask, is the judge a citizen of Canada? Is he part of an arm of government? Is his statement deemed to have weight in the public domain, in legal circles, and in general global consciousness? The answer is yes. And you know how the West operates. First, they say we are very corrupt. Second, they say our democracy is terrible. Third, this casual statement somewhere, somebody will take it and say, yes, in addition to, they say the Nigerian political parties are terrorist organizations. Remember the global prediction that Nigeria was going to collapse in 25 years, how many years ago? Everybody's talking about, but people don't know the origin. It was the work of a master's degree student who, in his research, it's just like you making a comment that, oh, the River Niger might overflow in the next 5 years and flush out the part of Anambra State. And somebody goes in. That's the way international communication regarding African states and African issues operate. So if they say you have a headache, please, you must go and say that you just got a good health check. Because your headache, when they interpret it, it will turn to cancer and several other diseases. So back to the substantive issues I want to place on the table in this regard. Nigeria's protest should go beyond the letter from the Ministry of Foreign Affairs. Let it be Canada that will say, oh, you know, you're overreacting, but they will never forget you overreacted, so they'll be careful with you. The second point is that the legal issues, as explained by the judge, makes a lot of sense in Canadian law. That if you operate by this method, then you can be called a terrorist organization. But the law will then imply, because when you say, okay, if you use violence, question, what scope of violence, among other things. But the other point to note also is that it lies with us. Canada, the judge wouldn't have said that if he didn't notice something. Whether he understood it or not does not matter. And that's why for us at NRMG, the issue is that Nigeria is a petition. The primary casualty is you and I. Therefore, the primary concern will be to get everybody involved. And that's why the media needs to re-educate itself. All of us are in the media. What is it to project as good news, as headline news? Anything bad going on in our country. Okay. And that's what it's. So we are supplying negative data to the international community. They use this to stigmatize us, and we say it's the work of the devil. It isn't. We took the job from the devil, and the poor guy is jobless on this matter as well. ẹ kú òye bàbá ẹ kú atótónu ní gbogbo tíọ́rì tẹ dálẹ̀ yìí díẹ̀ ni mo gbà ṣe ní gbogbo bí tẹ ti ní by principle tọ́ ni ó tọ́ ni nígbà tí ì ṣe ilé ẹjọ́ Nàìjíríà náà ti dájọ́ definition terrorism lọ́dọ̀ tí ni pé tán yẹn bá ju àdó olóró bàbá ìsọ ní ìsìn pé ibo ni wọ́n ti rí TPC ju àdó olóró bí Hamas ṣùgbọ́n definition terrorism lọ́dọ̀ tí wọ́n lọ́dọ̀ òyìnbó kì í ṣe yẹn ni kò ní ìdí pé o dù àdó olóró kankan rí ọ wípé o mú nǹkan kan dání kó ṣẹgbà ló mú dání kó wá mú yàn kan nínú plane kó dì lọ́rùn mú tàbí kó ní access sí pilot kó dì pilot lọ́rùn mú kó kàn mú ẹgbà dání kó wá ní pilot tó yá mọ́ darí ọkọ̀ síbẹ̀ yẹn ó ti di kò ní ìdí kan bá bọ́ǹbù àdó olóró lára rẹ̀ orí ilẹ̀ wọn náà sì ti dájọ́ definition terrorism ní orí ilẹ̀ wọn náà fi dá ẹjọ́ ẹ̀yin lẹ́sìn ọmọ yín ló gbẹ́jọ́ lọ bá wọn kí ni ń ṣàwọn bàbá yìí náà á tún wá bọ̀rọ̀ jẹ́ wọ́n tún ṣe by election lánàá ẹ tún wo oríṣiríṣi nǹkan ìbọn nǹkan tán tún kó bóun lẹ ṣe fẹ́ wẹ̀ dá atótónu yóò lè gbà yín lẹ̀ lóòótọ́ orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kan ni èèyàn mọ́ ẹni respect ni ṣùgbọ́n kí ni Nàìjíríà fẹ́ fi ẹni respect lórí ọ̀rọ̀ yìí wọ́n ń pààyàn náà ní kínní náà wọ́n ń pààyàn náà ní Canada èwo ló sì ṣẹlẹ̀ ní USA ní ànàmọ́jú òní tán pa àwọn èèyàn lọ rẹpẹtẹ tán yìnbọn wọn ń jẹ́ yìnbọn tí wọ́n ń bẹ̀ ṣùgbọ́n àṣẹyìnwá àṣẹyìnbọ̀ kò sí èèyàn kankan tó mẹ́jọ wá bá Nàìjíríà kò sí ọmọ ìlú wọn tó wá bá Nàìjíríà ń bí tó lóun fẹ́ gba ìwé ìlú bí tẹ́yìn náà ó fi ráàyè tílé ẹjọ́ yín ó fi ráàyè sọ fún wípé terrorism làwọn pátì tìyín náà torí wọ́n ń pààyàn nídìí kìíní àwọn ọmọ yín ló ń lọ bẹ̀rẹ̀ ìbéèrè asylum tán fi ń ro ẹjọ́ tán mú sítórì ilẹ̀ ǹjẹ́ tiẹ̀ ti béèrè wípé ẹni tó lọ gan tó fa ìdí ọ̀rọ̀ ìkó wálé gbogbo tán fi dá lẹ́jọ́ terrorism tó fi bá APC àti PDP ẹ fẹ́ wo case file ẹ béèrè ẹ ń sáré kọ lẹ́tà kìíní kan tán bá fà wálẹ̀ ṣé lẹ́tà yín múlẹ̀ ẹ máa wò wọ́n ní kọjú lẹ́tà yẹn náà lọ lóòótọ́ ni bàbá yìí sọ náà ọmọ Nàìjíríà náà ní ó foríkò ṣùgbọ́n ọmọ Nàìjíríà tó bá ní association pẹ̀lú ẹgbẹ́ terrorism ni gbogbo ẹgbẹ́ tán bá ti declare pé ẹgbẹ́ terrorism ni ẹ rí pàwọn èèyàn ní dárúkọ APC àbí PDP mọ́ nínú asylum story wọn ní Canada tó sì ti ṣẹlẹ̀ ní Canada yẹn yóò àwọn yòókù náà pín
àwọn orílẹ̀-èdè yòókù náà ó pin wọ́n ní wọ́n máa ń share information. Nàìjíríà ní iṣẹ́ ṣe torí gbogbo excuse yóò lè ra wọn padà àfi kan mú iṣẹ́ ṣe lójú páálí òjúbà náà lọ. ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan wá sọ wípé Canada ò lẹ́bi pé ṣe bí Canada ṣe sọ̀rọ̀ ẹ sì ń sọ pé ìṣe bẹ́ẹ̀ ṣe bí orúkọ tí Canada pè yín ṣe bó náà lè jẹ́ lánàá yìí ẹ wo ẹgbẹ́ òṣèlú méjèèjì majorly PDP and APC wọ́n mú àwọn ADC kan náà ó tán tẹ̀ka ṣùgbọ́n bóyá bàbọ̀ lọ́wọ́ àwọn yẹn ẹ wá wádúrú ìbọn tán gbà oníkálukú wa ń fi ẹ̀sùn ara ẹ wò wọ́n sì kóra wọn sí tàbí ọmọjọ́ yìí abẹ́rẹ́ rí ni Canada sọ̀rọ̀ wọ́n sì fẹ́ máa tún gbó Canada lẹ́nu pé arin fínì bó lẹ́sẹ̀ wọn pé ẹgbẹ́ odidi ẹgbẹ́ méjì tó lámìláaka tó halẹ̀ Nàìjíríà òun náà àsìbáyé election máa tú àṣírí wọn ẹjẹ́ àpò ń bẹ ẹjẹ́ àdọ́dọ̀ Nuhu Badu níbi tó ti ń jẹ́ wa lábọ̀ pé àwọn ti mú àwọn olórí méjì tó ṣe kókó nú ẹgbẹ́ agbésùnmọ̀mí wọ́n nìkan ó ní partnership pẹ̀lú Al-Qaeda ní terrorist burúkú nìyẹn wọ́n ní ìkejì ló lórí ẹgbẹ́ mamudah wọ́n ní two top leaders of Jama'atu Ansarul Ansarudeen Ansarul Muslimina Muslim náà sáà ti fẹ́ Muslimina ṣé ìsara Muslimina ti yọ orúkọ yìí kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ so orúkọ bọ̀bọ̀ ìgan ni mamudah orúkọ ẹ̀ ló fi dá gúrùpù lẹ́ o ìkejì Abugara those arrested are Mahmoud Muhammad Usman also known as Abu Bara Abbas or Mukhtar olórúkọ púpọ̀ identified as the self-styled emir of Ansaru and his deputy Mamudah Nigeri also known as Malam Mamudah the national security adviser. òun ló sọ̀rọ̀ yìí ló fi léde ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu rẹ̀ ká tó lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fìgbà kan jẹ́ olórí director fún DSS náà sọ̀rọ̀ àjọfẹ́ lójú ni mímú tán mú àwọn ará àbí kí lẹ́yìn lérò pé kàn sí fún wọn torí ẹgbẹ́ terrorist mú bọ̀ ẹgbẹ́ terrorist wọ́n ì give up bọ̀rọ̀ tẹ́ ẹ bá rò pé ti mú olórí kan ẹ kàn tún rí tí mi ò tún jáde tó yẹ pé orúkọ ẹni ó tún máa jẹ́ wọ́n sì máa jọra wọn pé torí láwà nìkan máa wé sórí ni ó ga ò tí ń bá wo àwọn ẹgbẹ́ terrorist jáde mọ́ wò pé nínú ẹ̀sìn mùsùlùmí náà sì láwọn gbà ó lágbára abájọ tó ṣe ń fojú Palestine Philistine gbogbo wọn hàn mọ́ bò kí ló dènà terrorism kí ni ìbáṣepọ̀ terrorism àti ẹ̀sìn mùsùlùmí náà èmi ò búyín o mo kàn fẹ́ kí ni ìbáṣepọ̀ tó ṣe jẹ́ wípé gbogbo wọn mùsùlùmí mùsùlùmí kìíní kan ẹ bá ń tẹ̀sí ìlàbẹ̀rẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu. Today, I'm glad to inform you that we have successfully concluded a high-risk, intelligence-led counter-terrorism operation, which led to the capture of the top leadership of Jama'atul Ansarul Muslimina fi Biladis, Sudan, commonly known as Ansaru, Nigeria's Al-Qaeda affiliate. The group was first formed in January 2012 with a public declaration in Kano. It emerged as a splinter faction from Boko Haram, positioning itself as a humane alternative. However, its stated aim quickly turned into attacking Nigerian security agencies and operatives, civilian communities, and government infrastructure. The group publicly displayed the setting sun logo of Al-Qaeda in the Islamic Maghreb, signaling its ideological and operational alignment with global jihadist movements. Over the years, Ansaru entrenched itself in both urban sleeper cells and forest enclaves across several cities in northern Nigeria and in forest-based enclaves, particularly around Kainji National Park, straddling Niger and Kwara states, as well as Benin Republic. The targeted operation, which was conducted between May and July 2025, led to the capture of two top Ansaru leaders who have been
responsible for masterminding several terrorist attacks against Nigeria over the past years. The first is Muhammad Usman, otherwise known as Abu Bara Abbas Mukhtari, the self-styled Emir of Ansaru. He is the coordinator of various terrorist sleeper cells across Nigeria. He is also the mastermind of several high-profile kidnappings and armed robberies used to finance terrorism over the years. The second is Mahmoud al-Nigeri, otherwise known as Malam Mamudah, Abu Bara's proclaimed chief of staff and deputy. He is the leader of the so-called Mahmudawa cell hiding out in and around the Kayenji National Park, straddling Niger and Kwara states, up to Benin Republic. Mamudah trained in Libya between 2013 and 2015 under the foreign jihadist instructors in Libya, from Egypt, Tunisia, and Algeria, specializing in weapons handling and IED fabrication. These two men have been on Nigeria's most wanted list for years. They jointly spearheaded multiple attacks on civilians, security forces, and critical infrastructure. Their operatives include the 2022 Kuje prison break, the attack on the Niger uranium facility, the 2013 abduction of French engineer Francis Kolob in Katsina, the May 1st, 2029 kidnapping of Alhaji Musa Uba, Kumar Uba, Magajin Garin Daura, and so many other terrorist incidents and attacks. They were also behind the abduction of the Emir of Wawa, and they maintain active links with terrorist groups across the Maghreb, particularly in Mali, Niger, and Burkina Faso. The two men who are wanted internationally are currently in our custody. Ṣé káwọn náà pàtẹ́wọ́ aṣáàdúpẹ́ àtẹ́wọ́ wọn tòní ó bá ìgbà mu ó bá àsìkò mu right àtẹ́wọ́ náà pa wọ́n rí eléyìí ṣe òun nítorí àwọn tán dárúkọ yìí láti 2012 ẹ bá ń ka iye ọdún yẹn 15 years ago ìjọba mélòó náà ti ṣe wọ́n bá Buhari ṣèjọba for sure wọ́n bá Jonathan náà ṣèjọba nù torí 2012 gbà wọ́n ní Buhari gbàjọba 2015 ọwọ́ Jonathan ló ti gbà so wọ́n bá Jonathan ṣe 3 years nínú ìjọba tiẹ̀ wọ́n bá Buhari ṣe 8 years Buhari tó jẹ́ ọ̀gá ológun fẹ̀yìntì kò sì rí wọn mú bó ní ó tiẹ̀ sì rí wọn mú níbo jẹ́ pé mùsùlùmí náà Islamic mamudah orúkọ tá à ń gbọ́ nìyẹn wọ́n wà lára àwọn tó gbàbọ̀dẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ wípé ó ṣojú wa lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu pé wọ́n rí wọn mú wọ́n gbìyànjú nú eléyìí wọ́n gbìyànjú nígbà tán ṣe tí ò dáa aṣọ eléyìí tán bá ṣe tó dáa náà pàápàá jùlọ gbogbo àtáàkì tí Ọ̀gbẹ́ni ń gbé ṣe ní Kwara kan ló sì ti bẹ̀rẹ̀ Kanji ló ti bẹ̀rẹ̀ tó fi dé Niger State tó fi wọ Kwara ká náà tí ì rí mú ní ìsìn ẹ̀wọ̀n pé from Kwara ibo ní ń bọ̀ ilẹ̀ Yorùbá ni a sì ti ń gbọ́ fìrìfìrì wọn lọ́yọ̀ọ́ so bọ́n ṣe wá rí mú yìí kán wá ṣe pápápá pẹ̀lú intelligence tán bá gádà lọ́wọ́ rẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ wọn ìfẹ́ jẹ́wọ́ intelligence tán bá gádà lọ́wọ́ rẹ̀ kán fi kó àwọn tán bá lè kó ká mọ́ gbúrò wọn mọ́. ṣùgbọ́n ní báyìí ẹja wá gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn ọ̀gá DSS wọ́n ti fẹ̀yìntì ṣùgbọ́n director ni wọ́n ọ̀gá pátápátá àwọn náà sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ìdí tí wọ́n ṣe rí wọn mú láìsí wípé wọ́n yìnbọn lura wọn kò sí pé bóyá wọ́n gbébọn dání takùtakùtakù intelligence ló débẹ̀. wọ́n sì ní kò sẹ́yìn DSS ká bá wọn gbé kùndùsì fún iléeṣẹ́ DSS Bọ̀dádéọlá ọmọ Yorùbá náà ló wà ń bẹ̀ wípé wọ́n ṣiṣẹ́ ribiribi pé tá bá ṣiṣẹ́ káyìn wọ́n pé wọ́n ṣiṣẹ́ wọ́n yà bá ń tẹ́ wọn sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. Well, first of all, I must commend the State Security Service, which is the intelligence gathering organization, through which efforts this arrest has been made in conjunction with other security agencies. In issues like this, if there's no leadership, then the followers will scatter. So the impact of this is that since the leader has been arrested, there will not be any person to command the followers. So they will eventually scatter to other areas, and in the process, they will be arrested. So it's a major feat and a very big achievement on the part of the security agencies. Now, this arrest was carried out without even a bullet fired. How significant is that? That is the impact of intelligence gathering.
is the work of intelligence. Operations are now intelligence driven, and the intelligence agency is there to provide the lead and provide the necessary intelligence. And it's very painstaking effort on the part of the intelligence because it takes a lot of time, before such achievements are made. It's very, very encouraging, and I must commend the service for doing this. Although you see the problem of the leadership or the DG is that he wants to remain covert. He doesn't want to be seen operating openly. But there's no way he can continue to do that. Like all these ones, the governor must commend them. Other sources will also commend them. For him as a person, as a leader, he doesn't want publicity on his activities. And of course, I was actually going to ask you that. What do you make of this new system of the DSS? Not wanting to put themselves out there in the media. For instance, with the current leadership of the DSS now, you don't have what we had before, like a spokesperson who gives regular briefings and all of that. It seems everything has now gone back to, well, what it used to be traditionally. That's covert. Covert, yes. The fact remains that Nigerians will be out there to see the result of what is happening. You don't need to publicize what you're doing. But if we're able to achieve the necessary security, relative to enable people to perform that, then the credit goes to the president and commander-in-chief who is in charge of all these affairs. ṣùgbọ́n àwọn ọmọ nàìjíríà náà wọn ṣaláìfẹnu sí o. Mike Ejiofor tẹ̀ ń wò yìí tó jẹ́ ọ̀gá DSS tẹ́lẹ̀ ó jẹ́ ọ̀gá láyé gba Jonathan. Wọ́n wá ń sọ wọ́n ní ṣé bí wọ́n ti dá ẹgbẹ́ ilẹ̀ láì gba Jonathan kí ló dé tẹ̀yìn ò mú wọn. Ṣùgbọ́n oníkálukú náà àwọn náà ní success wọn. Èmi ò lè dé mọ́ dáhùn ìdí tán fi mú wọn. Ṣùgbọ́n question táwọn ọmọ nàìjíríà ń bi wọ́n nìyẹn wípé ó ṣe wá pẹ́pẹ́pẹ́ kálẹ̀yìn ti rí àwọn eléyìí mú láti gbà yẹn ni wípé bóyá terrorism ò bá mọ́ ti gbinlẹ̀ nàìjíríà báyìí mo ní bóyá ọwọ́ wọn dí ọwọ́ wọn kún. Táwọn èèyàn tó wá ń sọ fún wọn gangan ni wípé ẹ̀yin gan there was a time that a gbọ́ pé wọ́n mú yín torí wọ́n discourage ransom mọ̀ ṣe wà yẹn wọ́n ní ọ̀hún ti ìgbà tí wọ́n mú àwọn náà pé làwọn tó yà dákẹ́ lórí ọ̀rọ̀ ransom ń jọ bí ẹni pọ́n náà san ransom ni ó dídí ọ̀gá DSS tìgbà kan ni o bóyá torí ẹ̀ ní bọ̀dádé ọlá ṣe wá rọra ń ṣe pé orúkọ àwọn làwọn fẹ́ jẹ́ orúkọ àwọn oyè tán bá fi èèyàn jẹ wọ́n ìfẹ́ èèyàn joyè àwòdì kó mọ̀ lè gbẹ̀dìyẹ DSS secret kìnìyàn security service so kò ní ìdíkan àwọn ṣe làwùlàwù lórí ẹ̀rọ ayélujára bọ̀dádé ọlá mú ṣàlàyé ni o wọ́n ní kò ní ìdíkan àwọn ṣe làwùlàwù lórí ẹ̀rọ ayélujára iṣẹ́ àwọn ni ó polongo àwọn bọ̀dádé ọlá mo fẹ́ sọ nǹkan kan fún yín kí n mọ̀ sọ lórí ẹ̀rọ àgbàgbé ẹ jọ̀ọ́ ẹ bá wa wo ẹ bá wọ̀rọ̀ bọ̀dà Sunday Igboho ẹ̀yin náà ṣáà gbọ́ etí ọba lé etí ọba lóko ẹ gbọ́ tí pásítọ̀ Túndé Bákàrè tán sọ wípé Buhari láwọn ò mọ nǹkan kan pa rẹ̀ àwọn wo ló náà gbéṣẹ́ yẹn dìde ní tí Buhari ò mọ̀ sí tó sì jẹ́ wípé ẹni tó kọ́kọ́ tó ṣáájú yín dórí ipò yẹn wọ́n ti kó ń bẹ́ẹ̀ ní ìsìn bọ̀dá yìí táwọn wo Ejiofor ó ní àwọn DSS tí wọ́n bá ṣiṣẹ́ ó ní ààrẹ ìyẹn commander-in-chief of the armed forces ó lóun ní ó gba ìyìn iṣẹ́ tán bá ṣe pé òun náà máa yìn abẹ́sẹ̀jọba rẹ̀ náà máa ti gbé oríyìn fún kùndùsì fún pé torí ẹ̀ ẹ̀yin máa ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni ṣùgbọ́n tó bá jẹ́ wípé DSS náà mẹ́hẹ̀ ṣe bí ó yẹ káàrẹ náà mọ̀ sí ààrẹ tó máa gba ìyìn ẹ̀ nígbà tí Buhari wá lóun ò mọ̀ gẹ́gẹ́ bí bàbá pásítọ̀ Bákàrè ṣe sọ kí ló wá dé tí wọ́n ń fi ilà yìí ló lé ọmọ ìyá yín kiri Sunday Igboho Bàdádéọlá ó dà mo ti gbọ́ ẹ yànjú ẹ. ó dẹ̀ káàbọ̀ padà àwọn òní wí nǹkan kan lórí ẹ̀wọ̀n ẹja wa lọ sọ́dọ̀ ẹni tó ti jẹ́ former spokesperson fún Air Force ó sọ̀rọ̀ lórí ammunition tí USA ṣe tọwọ́ bọ̀ tán buwọ́lù pọ́n fẹ́ tà fún Nàìjíríà ó sọ ìgbésẹ̀ tó yẹ kí Nàìjíríà gbé bó ṣe yẹ kán tírèènì wọn ẹ bá ń tẹ̀sí ilé agbára bá a bá dé káwásáré dé jáàjì. The truth is that the Nigerian armed forces will continue to rely on American technology. I hear some people dismissively saying, why don't we leave American weapons and go for Chinese or go for Turkish? Yes, there are alternatives. But then certain things you have to get from the Americans. And the American technology is so large that sometimes even for equipment that is not American made, you'll find that some components are from American companies. And what Americans do, like for example, even the Tucano we're talking about, it is originally an aircraft manufactured by Brazil. But the issue is that there are some vital components on the Tucano that are manufactured in America, without which the Brazilians will not be able to manufacture. So what the Americans do is that if they supply American technology to any equipment, they tie it contractually
that you cannot sell to a third party until we give our say-so. How do they give our say-so? We continue hearing of the Leahy law. Leahy is named after an American senator who is still in the Senate for over 30 years. He is particularly, interested about human rights, about how American equipment are used all over the world. So he's so powerful in the Senate that any sales, he has to get his buy-in that the equipment is not going to be misused. So the lessons we are learning is that for us to get Western and American equipment, our armed forces must be trained in international humanitarian law. They must be trained in rules of engagement. They must be trained in civilian harm mitigation. And here, the current leadership of the Nigerian Air Force has been doing a lot. And it's as a result of reports that the Americans get, either from their embassy staff, either from visit, because when they sell the weapon, they even have, the right to come and inspect where the weapons are kept, how you are using them. And they receive feedback. So if there is any initial holdback, what you are doing might make them to relax, and that's exactly what we are seeing. So these are the lessons that we have to learn. If we are going to continue, we hope, we pray, a time will come where we do not have to rely on American equipment, so that we don't go under these sanctions. On the other hand, if you talk of China or you talk of Russia, and maybe to some extent Turkey, they may not insist on this human rights safeguards. But then again, I say as an expert on human rights, I don't think there is anything bad if we are even told that our armed forces will have to train on human rights. Because the human rights, if they are violated, who is going to suffer? It is Nigerian citizens. So to be honest with you, I always liken it like a parent that is maltreating his child. And then somebody from outside said, look, mister, this is not how you treat your child. You treat him decently. So definitely it makes it difficult for us to get the equipment. But it is not really a bad thing if it is insisted that our forces must train on human rights. This is under American law. So for them, we have to understand while the economic aspect is very important, they want African money, but then their democracy is so much that for you to get American equipment, you have to follow certain regulations and certain procedures. wọn náà lẹ́sìn bọ́ yẹn já wa lọ jáàjì níbi tá a ti gbọ́ tán fẹ̀sùn káwọn iléeṣẹ́ ológun Nàìjíríà pé wọ́n ń wó ilé ní jáàjì. Mo ní kí ló dé, kí làwọn aráàlú ṣe fún yín. Wọ́n lọ́rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, ẹ jẹ́ àkọ́gbọ́ lẹ́nu àwọn aráàlú ká tó gbọ́ lẹ́nu àwọn iléeṣẹ́ ológun. Our brothers, Muslim brothers and sisters, please, government, we are seeking for help. Here is our community, everything was destroyed, our property, our houses, everywhere. How are you going to do? Who is our helper? No one will help us. Here is our community, Ajaji Igabulakan government, Kaduna State in Nigeria. We are our government. We are our chairman, our local government chairman. We are our House of Rep. We are our senators. We are where is the president? Look at our community. Everywhere was demolished by soldier. We have nothing to say. We have nothing to say. We are seeking for help, people. We are seeking for help. Please, people, we are seeking for help. Where is our community? May Allah protect us as we are crying. Those people are not hearing our crying. Here is our sister, Muslim and Christian. We are both living here. They demolished our mosques. Our churches was demolished in railway station. Please, we are Sarki Muslimi. We are Sarki Muslimi of Nigeria. We are the leader of the clan. We are seeking for help. Here is Angwa Aboki. Look at our houses. The workers to leave immediately. Some of them stayed back. And they were procreating and expanding their community. But because then the army was only using the whole of that area and their back for training, we didn't see them as nuisance. And some of them also form part of the civilian Armenian stack for the barracks. As I speak to you today, most of the cleaners, sweepers, gardeners that are serving all the institutions in Jaji today live in those communities. We provide employment for them. But over the years, the population has exploded exponentially, and some of them moved away from railway and shifted forward a bit, which is now Angwan Lawyer. And when the issue of insecurity and other crimes started becoming a problem to the cantonment, there was the move to move these communities out. What they did was to run to the courts that they were not moving out. And there was a court injunction for everybody to stay action. The army being a law-abiding institution, we stopped everything, so there was no need to forcefully eject them. But I think along the line, there was this rumor among themselves that eventually if they are going to be moved out, the federal government or the state government was going to pay compensation. So what they did was disobey the court injunction and started building more houses so that when the government steps in, the government is going to spend more money. So they have actually disobeyed the court injunction that told everybody to stay action. This is another map showing the same Angwan Railway, which is from where you are with me now. They are just 900 meters away from us. Okay. They are just 900 meters away from us. Just continue describing this. We'll take it back. Yes, 900 meters away from us. You can see them from my senior NCO's quarters, 300 meters away. These are the distances from
this railway to all our facilities. You can see where our fence is. Okay. Yes, there is already an engagement between the army and the state government, and we have briefed the state governor. The state governor is aware of the true situation of things, and the government has actually convened a committee from the state government that will look at how to address the issue, probably relocate them and find a place to move them to. That's good news for them. Yes, that should be good news for them. But you know, the funny thing is, some of them are so stubborn that they will not leave. That is where the issue is. As I speak to you today, a lot of people have already moved out to that community as soon as the problem started. A lot of people have moved. So if anybody will tell you the truth in that community, right now, there is a serious altercation between landlords and tenants in those two big communities. Because the tenants are requesting for their refund of their rent. And the landlords are saying they will not refund the rent because they are not the ones who told them to pack out. But people are already moving out. Because part of what we are doing in terms of humanity is that while this is going on, we have not stopped our hospital from treating them. They all still go to our hospital for treatment. Very serious case, whatever, we still treat them virtually free. òun náà lẹ ti gbọ́ yẹn o, àwọn náà ti ṣe justification wọn o, wọ́n ní wọ́n ti fẹ́ lójú, wọ́n ti fẹ́ building lójú kọjá ibi tí wọ́n ní ibi tí bọ́dà wọn dé, pé ó níbi tí bọ́dà wọn dé, pé gbogbo jáàjì yẹn àwọn làwọn níbẹ̀, àwọn ò sì fẹ́ kí àwọn intruder máa wọ àárín àwọn, wípé àwọn tí wọ́n jẹ́ terrorists tàbí àwọn criminals wọ́n lè lo opportunity yẹn láti rí ní táwọn ṣe. Mo ní kí lẹ́yìn náà kọ́kọ́ gbà fún pé kí àwọn civilians kan súnmọ́ bẹ̀. Military base lẹ́ni pé bẹ̀ yẹn. Wọ́n ní kò sí military base tí civilian ti ń ṣiṣẹ́. Mo ní bẹ̀ kò ní jẹ́lù, kò ní jádùúgbò tán tí máa claim mọ́lẹ̀. Ẹbẹ́ yẹn kan ló talẹ̀ fún wọn tán fi ń fẹ́ lójú. Àbẹ́yìn lẹ gbalẹ̀ lọ́wọ́ wọn ni. Ẹ bá lọ mú bì kan tó yẹ pé ẹ ti mọ̀ wípé kò sẹ́ni tí ó dé bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó yẹ̀ yín wò. Wọ́n bímọ, wọ́n ń bí sí, wọ́n ń rẹ̀ sí náà. Ẹ̀yin náà sì sọ ẹni ẹ̀ ń gbà wọ́n síṣẹ́. Ẹ̀yin náà ní ìdìrànlọ́wọ́ wọn ń bẹ̀. Àwọn cleaner, àwọn tó ń gbálẹ̀, àwọn tó ń bá yín ṣe gbogbo ẹ̀. Ẹ̀ ń bá wọn bá yín ṣe, kí ló wá dé? Àbí kẹ́ ẹ kúkú sọ di village yín, kán mọ̀ pé ẹ̀yin lẹ́ni bẹ̀, ẹ sì sọ ibi tó yẹ kán múlẹ̀ dé, ibi tí ó yẹ kán múlẹ̀ dé. Ẹ wá rí i pé wọ́n kọ́lé tán ẹsẹ̀ wa lọ ń wò. Kí ló mọ̀ ya yín lára láti ẹ̀ wò pé ìlàgún àtowó náà fi kọ́ kínní yìí ni? Kí lẹ̀ ń wò tẹ́lẹ̀? Níta àwọn Nàìjíríà ń bú wọn sínú. Ẹ jẹ́ àpò lórí ọ̀rọ̀ tiwọn. Ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ arákùnrin tó lóun fẹ́ sọ nípa Jonathan, pé tí Jonathan bá fi lè padà wá sínú ẹgbẹ́ PDP, pé ààrẹ Tinubu rúgi oyin ni o, pàápàá jùlọ ní gbogbo south yẹn, wípé wọ́n máa ba ìbò ààrẹ Tinubu jẹ́. Ó lóun kọ́kọ́ sọ lórí adájọ́ pé Jonathan àti Obi ń padà bọ̀ sínú ẹgbẹ́ PDP, ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tí Peter Obi sọ láìpẹ́ yìí tó favour ẹgbẹ́ ADC, pé kò likely kó padà wà mọ́, pé permutation sáà ń lọ lọ́tún lọ́sì, bí tí permutation ti ń lọ náà kan náà ń ronú wọ́n ṣe máa pàwọn èèyàn lórí ọ̀rọ̀ ìdìbò, náà kan náà ń ronú wọ́n ṣe máa jí igbá ìdìbò. Ó dá ibà ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ jágbó lẹ́nu. Bá a bá padà dé ká wá lọ sí orí ọ̀rọ̀ World Bank, position ti Nàìjíríà wà nínú àwọn tó jẹ gbèsè, ká tó wá káàdì ètò ńlẹ̀. Well, Rufai, your postulations look very attractable on the surface. But when you look at it, factually, you will understand that the coming in of Goodluck Jonathan will even further affect the president coming back than, give him that benefit. For instance, the president is now preparing the South for himself. He's preparing Edo for himself. He's preparing Akwa Ibom for himself. He's preparing Rivers for himself. He's preparing Delta for himself. So the coming of Goodluck will obstate that arrangement. Because being somebody from the South, the possibility that the South will vote for Goodluck Jonathan is very massive. They will come out en masse because this is their own son. So they cannot sacrifice their own son for any other consideration. So it will affect the president more than it will affect any other candidate. Then coming to the North, which is the battleground. For Goodluck Jonathan is a very popular person in the North. Initially, the North, Northerners were convinced. When did he get this popularity? Why I'm saying this is because Goodluck Jonathan was initially very unpopular because of the Boko Haram insurgency. And most Northerners believed that he was behind the Boko Haram insurgency and that he was using General Hejerika to create more mayhem in the North. But on the ascension of Buhari and the lack of performance of Buhari's government, the people now began to see that it was even not the fault of Jonathan, that it was an issue that was even beyond him. Because even Buhari kept on saying technically defeated, almost about to be defeated, but the thing continued. Okay. So in fact, the incident that broke the camel's back was when Bello Turji
burned some people alive in a bus. And the Northerners could not take it, and they said Buhari was incapable. Let me first and foremost correct you, Dr. Abati. I was the first person to speak about Jonathan's coming back, even though I'm not a former governor. I spoke on another sister platform, and it became a national affair. Now, these were all conjectures, and we were trying as much as possible to bring in more capable hands, in view of the comatose nature of the PDP. Quite a lot of people have left the PDP, and they have pitched their tent with the coalition. Now, it is incumbent on us, to make suggestions, make conjectures, try to bring capable hands that will come into the PDP and raise its profile and its status. At the moment, the people in there are incapacitated by so many factors because they were part and parcel of how the PDP has been plunging. Bala Mohammed has been the chairman of the PDP Governors Forum. He was unable to save some of the major defections that has affected the governors. We have now lost 2 governors, the governor of Akwa Ibom and the governor of Delta State. And we are most likely to lose the governor of Rivers State. So in his leadership, we have been able to lose about 3 governors. Now, coming to other issues, the Wike factor is there. He is also, making concerted efforts to ensure that the PDP does not survive, it doesn't rise, so that his own aim, which is to support President Bola Ahmed Tinubu in 2027, will materialize without no competition at all. So for us, who are genuine members of the party, who are passionate about the party, and who have been in the party right from the beginning, since 1998, we believe that the party can rise again. Like I always say, the PDP is like the beetle, it never dies. Now, coming to bringing these 2 people, they were originally members of our party. Jonathan does not know any other party apart from PDP. Although there were rumors at a point in time that he was going to contest under an APC administration, but that rumor was denied. Now, with these current insinuations that we have been making, we believe that Jonathan has not come out to either affirm or deny that he's going to contest or he's not going to contest. Furthermore, we have read so many reports and we have heard so many reports that he has been holding some meetings with very critical stakeholders on the issue of this contest. So perhaps we may have gotten the speculation right, that Jonathan is likely to come out. Peter Obi has just of late yesterday directed all his supporters to vote for an ADC candidate wherever he is, while he is still in Labour. Now, Labour Party this morning has called out to its members to disregard Peter Obi's comments. So these have shown that Peter Obi is married to the ADC and is most unlikely to defect to the PDP. Although he has made allusions to the fact that the PDP had approached him. Well, the whole thing, the last straw that broke the camel's back was the statement released by the National Publicity Secretary of the PDP, where he said they were not looking for, that there were capable hands within the PDP. But to me, I believe that statement was merely a form of shakara, where you don't want to say, okay, we are looking for people, that we have capable people. But in essence, you are looking for the people. Because there is no political party that will survive without high-profile personalities. ó dá ilé ìlànà fi káde wo ètò ńlẹ̀ lónìí ẹjá lọ sí World Bank nítorí wọ́n fẹ́ fún wa lọ́pdéètì lórí ipò tí Nàìjíríà wà nínú àwọn onígbèsè World Bank. Ààrẹ Tinubu ní kò kà wọ́n ní ọ̀nìkan mọ́ ìyàwó mi, kò síjọba tí ìyàwó, kò síjọba tí ìjẹ gbèsè. Wọ́n ní táwọn bá fi owó gbèsè ṣe ló matter. Nigeria has retained its 3rd position as the largest debtor to the World Bank's International Development Association with outstanding obligation of $18.2 billion. As of June 30, 2025, kò tí ì sí ti August, mo rò kàn tí ìyàwó l'August. This marks a rise from 16.5 billion naira in June 2024, representing a 1.7 billion naira or roughly 10.3% increase within 1 year. 10 points, 10 points, percent, only the latest figure from the IDA's financial statement show that Nigerian first climbed to 3rd place in 2024, up from its previous position as the 4th largest borrower. Wọ́n ní ipò kẹrin Nàìjíríà wà tẹ́lẹ̀ nínú àwọn tó jẹ World Bank lówó, ṣùgbọ́n ní ìsìn wọ́n ti bọ́ sí ipò kẹta. Ipò kìíní sì dá torí ó dá kọ́mọ́ wọn gbé ipò kìíní.
láìkí kí nàìjíríà gbépò kínní àárọ̀ ọmọ school ọmọ ò ní gbépò kínní ipò kínní ló gbọ́dọ̀ gbé wọn ṣùgbọ́n nínú oríire ní òun nǹkan tó dáa nùkan oríire nínú gbèsè ní nàìjíríà ti ń gbé ipò ní ìsìn ó ga o. inú ẹ̀nà láti gbọ́ pé ààrẹ Tinubu ní àfojúsùn pé tí ó bá fi di 2030 sọ́sì máa wà lórí ìjọba irọ́ 2027 náà máa gbéjọba alẹ́ àbí òkè wọ́n lè ti wọlé lẹ́kìtì pé tí ó bá fi di 2030 pé $1 trillion náà fẹ́ kí bọ́jẹ̀tì jẹ́ mọ̀ iye $1 trillion ni $1 trillion ṣé àbẹ́mi ni mò ń jára bẹ́ẹ̀ náà ni $1 trillion budget náà fẹ́ kó di èló ní bọ́jẹ̀tì ọdún yìí náà 40 kásá ní 50 something torí appropriation wà ń bẹ 50 something trillion naira nìyẹn tán bá ṣe 50 something trillion naira sí dọ́là èló ni ó jẹ́ ná irú 54 trillion naira tí ó jẹ́ bọ́jẹ̀tì 2025 àti appropriation àti gbogbo ẹ̀ tá a bá ṣe sí dọ́là ń sìn gbogbo ẹ̀ jẹ́ $35 billion $35 billion ló jẹ́ so ìtumọ̀ ẹ̀ náà ni wípé tí ó bá fi di 2030 2025 láwa ẹ̀ in the next 5 years ẹ fẹ́ grow economy budget dàrí ẹ fẹ́ sọ budget $35 billion di $1 trillion ẹ tí ì $100 billion ẹ tí ì dé $200 billion ẹ tí ì dé $300 billion $35 billion lẹ́sìn wáyé o. ó ga o àwọn wo abaláwo tó wo sẹ́ fún àbọ̀rọ̀ mi ò yẹ yín bóun náà ṣe ń project $35 billion ní budget 2025 ló ti tán á wòye billion dollars tó máa jẹ́ 2026 ẹ wá fẹ́ fò 2030 ẹ fẹ́ fò wọ $1 trillion ṣé bí wọ́n máa bu owó sí ẹ wà ní rí jù báyìí lọ yóò sojú gbogbo wa eré orí igi ni lọ́dọ̀ tí a àṣekù ọmọ ẹ̀dùn á fi wọ́n pa wẹ̀dẹ̀ dàdẹ́ sábìjámọ̀ fọkàn sí gbogbo bá a ṣe ń bá a lọ tá à ń fọkàn sí gbogbo bọ́n ṣe ń gbé ìgbésẹ̀ wọn so that tá a bá fi wọ́n tá a bá pè ìpàdé léèyàn lórí tá a fi wọ́n pa wẹ̀dẹ̀ dáadáa wọ́n mọ̀ pé yìí wọ́n mọ̀ pé yìí ìṣẹ̀lẹ̀ tí ó sì ṣẹlẹ̀ náà yóò ṣẹlẹ̀ o táwọn ò fi rọ́nà lọ ọ̀sẹ̀ rẹ lọ́sẹ̀ yóò jẹ́ fún wa o àárì bá ti ṣe àárọ̀ náà gbégbà orí wa ó sọ̀rọ̀ kí ni ti ń kásẹ̀ ẹlẹ́ lọ́dọ̀ tiwa díẹ̀díẹ̀ ooru ti ń wálẹ̀ díẹ̀díẹ̀ sọ́mà ti ń bá tiẹ̀ lọ adúpẹ́ ẹ̀mí wa ò bá lọ gbogbo wẹ́dà tó bá bá yín níbikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé náà yóò bá yín lára mu o God bless you I see you tomorrow ẹ bá pín in bó bá dénú yín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó ẹ kọ́kọ́ clear ẹ mọ̀ jẹ́ kí àṣìṣe kankan wà ń bẹ̀ ẹ jọ̀ọ́ kó lè ṣe é ká yóò yá kò ní yẹ̀ lẹ́ o bye Gàrí and I love you.